Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Hello, Africa. Are you all ready to feel the sound of Sporting Crystal. Enjoy. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Okay, people call me Emiaga. Station we gonna go this na 32 FM. Ege ló fẹ́ wọlé náà. Everybody, sit down. Let's go. Sporting Crystal, ó tún ti dé. Crystal lórí wọlé. Sporting Crystal, ó tún ti dé. Lórí wọlé. Ege kì. A tún kíra wa pa káàsán gbogbo àwọn tá a fẹ́ràn eré ìdárayá dáadáa dáàdẹ̀ mọ̀ pé tá a bá ti dórí ìkànnì ẹ̀dẹ́rìn pòṣónú 32 FM 94.9 òkodoro ẹ̀ lẹ́gbọ́ àti bí nǹkan ṣe ń lọ gangan àti tó jẹ́ pabambari ibẹ̀ a mú lálàyé a ṣe fúnra wa dáadáa Abímbọ́lá Làmí lórúkọ mi Sporting Crystal a tún ti tákòókò náà láti máa tẹ̀síwájú máa mú káàkiri sétí gbọ̀yìn torí pẹ́yìn náà ti wà níkàlẹ̀ àjọ fi ọpọlọ wé ọpọlọ lórí bí nǹkan dé dúró pàápàá jùlọ bá ti ṣe retí ìdíje Olympic níbi tí ikọ̀ torílẹ̀-èdè Nàìjíríà náà láti máa kópa nínú eré ìdárayá mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ àmọ́ àlàyé lórí ẹ̀ ibi ìkànnì dúró ní ìpàgọ́ Super Eagles àbí ikọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ ṣojú wa mẹ́ àtàwọn nǹkan míì tó ń jẹyọ pàápàá jùlọ bí wọ́n ti kéde ẹ̀ ní ìsìn pé ó kéré tán o ọwọ́ ti tẹ nìkan báyìí eléyìí tó jẹ́ pé wọ́n ní wọ́n ti kẹ́fìn àìsàn COVID-19 lára ẹ̀ pẹ̀lú gbogbo ìyànjú eléyìí tí àjọ tó ń mójútó ìdíje Olympic tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tí wọ́n sì pàtó wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ súnmọ́ra wọn ju èrò ẹ jókòó síbi ẹ bá ti ń bọ̀ lẹ́yìn pé kí àwọn tí wọ́n jí akópa kí wọ́n wà níbi tí wọ́n bá fi wọ́n wọ̀ sí kálukú sì mọ àyè ara rẹ̀ àmọ́ síbẹ̀ náà wọ́n kéde ẹ̀ ní ìpàgọ́ torílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀rọ̀ tó ti bẹ̀ ń jáde àmẹ́ẹ̀kẹ́lù ìdíje ti àìtíò náà ìpele tó kẹta sí àṣekágbá ọ̀rọ̀ ti dórí tiẹ̀ àápẹ̀kẹ́lù àtàwọn káràkátà èyí tó ń lọ káàkiri àgbáláyé àáṣe ní àlàfíbọ̀ ìròyìn àtàwọn káràkátà míì jákèjádò ilẹ̀ Europe eléyìí tẹ́ ti ń gbọ́ tẹ́lẹ̀ àwọn yẹn bẹ́ẹ̀ nukulu pẹ̀lú mi tí wọ́n kì í dáadáa ẹ̀jẹ̀ asúnmọ́ra lé o. A kí gbogbo ara lé tó ń gbọ́ wa tó ń wò wá níkànnì 32 FM 94.9 káàbọ̀ sí orí ètò ìgé ti ọjọ́ àbámẹ́ta ti tèmi Dàda Adébáyọ̀ Mohammed ló ń kí wa. Razan Kúchẹ́ ní ìtàn ọmọ tí ò ní kú mọ́ lálẹ́ mọ́ kí wọ́n káàbọ̀ sórí àkànṣe ètò ìgé ètò ìpínlẹ̀ ọ̀sẹ̀ tó ní ìkànnì 32 FM 94.9 ẹ̀ máa bá a kálọ. Samuel Blessing Adeleke Sam Bruce ló tún kí wa káàbọ̀ fún ti òpin ọ̀sẹ̀ yìí. Rídùn Adékúnlé ló ń kí yín wípé ẹ kú àmójúbà ẹ̀wọ̀n bá wa kalẹ̀. Àjàdí Adébọ́lá ló ń kí yín pé a pé òpin ọ̀sẹ̀. kí n kọ́kọ́ bẹ́ káràkátà díẹ̀ sí alẹ́ tìgbọ́ ná torí ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ gbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ òun náà láti lójú òpó ayélujára tiwa níbi tí wọ́n ti ń béèrè ibo ni ó bá dé èwo lójú òótọ́ ńbẹ èwo náà ti rà èwo lójú àhesọ àtàwọn ìròyìn míì bẹ́ẹ̀ náà wọ́n á mú kéékèèké fún wa ní tó ní ṣe pẹ̀lú Erling Haaland àsọlẹ́ni Rafael Varane náà á ṣe lálàyé fún wa tẹ́ẹ̀mọ́ àdéhùn ti Dembele nukọ ti Barcelona àti ọ̀rọ̀ Locatelli eléyìí tí kọ ti Arsenal tí wọ́n nà gàmú pé àwọn nífẹ̀ẹ́ sí jákèjádò ilẹ̀ Europe làwọn olórí ti ń jáde o ní ti Inter Milan ẹ jẹ́ ká ṣe lálàyé kó kún rẹ́rẹ́ dáadáa ikọ̀ Inter Milan tí wọ́n ní àwọn ti ń pèlò àdéhùn
aláyàlò eléyìí tí ó gbé ẹtọ Bellerin tí wọn ò fẹ́ mọ́nu ikọ̀ Chelsea lọ́dọ̀ wọn ikọ̀ Chelsea ti jẹ́ kó di mọ́ báyìí o ẹ wá gbé tán mílíọ̀nù 15 bí bẹ́ẹ̀ kọ́ àṣì àdéhùn alágbàsìn iṣẹ́ rẹ̀ ó sún wánú ikọ̀ ti Arsenal ni bákan náà ikọ̀ Manchester United eléyìí tí àtàwọn àti Roma ṣe jọ ń sọ̀rọ̀ lórí Alex Telles ikọ̀ Man U náà ti ń rà wípé kó mọ bọ̀ lọ́dọ̀ àwọn ní àdéhùn aláyàlò ikọ̀ tí ẹgbẹ́ Man U náà ti yarí wọ́n láwọn ò ṣe àyálò kankan ẹ̀ ń bá fẹ́ mú Alex Telles kó wá máa mú lọ ní sàn-án òde tó sọ fún olùkọ́ni wọn tẹ́lẹ̀ Jose Mourinho bákan náà lórí ọ̀rọ̀ ti Arsenal eré tí ó ń sá lórí ọ̀rọ̀ Manuel Locatelli agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè ìtàlóhùn lòun náà ti fòun léde báyìí o òun ṣe tọ́ntò ó pé òun kó ń darapọ̀ mọ́ ikọ̀ ti Juventus tayọ kó mọ bọ̀ lọ́dọ̀ ikọ̀ ti Arsenal ní báyìí náà mílíọ̀nù 15 èyí tí ikọ̀ ti Arsenal tí wọ́n fi lọ àwọn tó ní agbábọ́ọ̀lù wọ́n ti kọ̀ jálẹ̀ wọ́n láwọn ò fẹ́ tó rọ́mọ̀ òun ó ní kọ́ Juve òun náà lówó láti darapọ̀ mọ́ ni Lucas Mecha agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ wa agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Germany agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì tó jẹ́ pé dúkìá Man City ni òun náà ti mọ́nà pọ̀ báyìí o mílíọ̀nù 11 owó tilẹ̀ òkèrè báwọn ní pàtó òun náà ló bá lọ sínú ikọ̀ Wolverhampton Wanderers ikọ̀ jẹ́wọ́ ẹ̀rẹ́ 21 orílẹ̀ Germany ló padà wá ṣojú lẹ́yìn tó pẹ́ ìró ara rẹ̀ àtọ́wọ́n àti àbúrò rẹ̀ tí wọ́n sì mú ibi tí wọ́n yàn tí wọ́n fẹ́ mú láàyò èyí tún kàtí àṣà náà fún ilẹ̀ kan sí nígbẹ̀yìn àdé ọdún 5 tó ti wọ̀ láàrin Ben White agbábọ́ọ̀lù ilẹ̀ Gẹ̀ẹ́sì tó gba fún ikọ̀ Brighton and Hove Albion àti ikọ̀ ti Arsenal báyò 50 mílíọ̀nù náà lówó tí ó bá kó ń bẹ̀ dapọ̀ mọ́ ikọ̀ ti Arsenal bí ẹ ti kéde ẹnu ìrántí wọ̀ wọ́n jọ sọ́ọ́ ti yẹra wọn Oliver Giroud àtàná láti mẹ́ẹ̀kẹ́ bọ̀ ọ̀rọ̀ tiẹ̀ á tún padà sáwọn káràkátà míì tó bá ṣe ń jẹyọ pẹ̀lú àkókò ṣùgbọ́n ká lè ṣe àtúpalẹ̀ dáadáa láàrin gbogbo ilẹ̀ adúláwọ̀ mò ń sọ̀rọ̀ kan lọ fún alánà wípé mò ń bẹ́ nìkan fọ̀rọ̀ jẹ̀wọ̀ àní sọ́tọ̀ ni àmọ́ á sọ níwọ̀nba tí ẹnu bá gbà ọjọ́ tí ilẹ̀ adúláwọ̀ tá a fẹ́ bọ́ lóko ẹrú nípasẹ̀ àwọn tó jẹ́ èèyàn wa gangan tí aláwọ̀ funfun tí ń lò láti dà wá láàmú ebe tó òṣèlú lẹ̀ rí tá à ń pariwo tẹ́lẹ̀ ìdárayá tó ṣe wá jẹ́ ẹnu tèmi ò gbà èyí tí wọ́n bá ti pè ní tòkunbọ̀ a jẹ́ pé èèbó ti lò kùnú nígbà tá a tiẹ̀ ti ra àwọ̀tẹ́lẹ̀ tòkunbọ̀ níbo là ní wọṣọ èyí tí wọ́n bá ti kọ̀ nílé òyìnbó táláwọ̀ funfun làwọn ò fẹ́ mọ́ ibi ní ibùdó ẹ̀ tí wọ́n ń dà sí lóhun èlò àti ní ọmọnìyàn ó tún kan bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àwọn abira wa léèrè àwọn alábàá àwọn tí wọ́n máa ń tò sẹ́yìn àwọn èèyàn pàápàá jùlọ tó bá ti dìbò lẹ́kẹrẹ àbí tó so gbogbo wa pọ̀ tó jẹ́ pé tí èèyàn kan dodo bá yàn fún orílẹ̀-èdè aláwọ̀ dúdú òun náà ni gbogbo aráyè kú gbọ́dọ̀ tẹ̀lé ó pé kò pé ọba tí amọ́gi kan bá tí amọ́gi àásọ ọ̀nà bàtẹ́nu bá gbà torí àwọn ọmọ táwa náà kólẹ̀ ká lè rójú tọ́jú wọn àmọ́ tó bá ń lọ bẹ́ẹ̀ òwò ẹrú ìgbàlódé ó ti rẹ́sẹ̀ walẹ̀ nílẹ̀ adúláwọ̀ kọ́lọ́ ń bá wa lé ni kákọ́kọ́ bọ́ sí ìpàgọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà náà ọ̀dọ̀ Ransome Kuti ni ó sì wù mí kí n ti tú ìpàgọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn ní orílẹ̀-èdè Japan fún ti Tokyo Olympic àti rí pọ́ńbọ̀ a dẹ̀ máa ń sọ ara alẹ́ mọ̀ pé yóò ṣẹlẹ̀ àwọn tó bá ṣẹlẹ̀ ta ni ó mú eégún tó jó tó fẹsẹ̀ rẹ̀ gbẹ̀sẹ̀ wọnú ìgbàlẹ̀ lọ ta ló fẹ́ mú sí kì í ṣe àkọ́kọ́ kì í ṣe kejì a ti ń pariwo tọ̀tọ̀tọ̀ lórí ọ̀rọ̀ AFN kí ni yóò lẹ́yìn èyí tá à ń bábọ̀ yóò lẹ́yìn a sì sọ ń gbà náà pé kán dákun owó tá a fi ń ṣòfò nínú àwọn ìdíje yìí ẹ jẹ́ àdàságbọ̀n bòmí káwọn tá a pè láti ojú ọmọ ilẹ̀ kí wọ́n máa lọ sí Bahrain bí ẹ ṣe máa lọ kéèbó máa jàǹfààní tó yẹ kó wúlò fún wa tó dà mọ̀ pé ọdún à ń lọ kópa la lọ ṣe àti àǹfààní fẹ́ lòmíì tó bá ṣe gbapò tó ti dẹ́rù Tokyo ìwọ náà ká lọ. ètò bí èyí òun náà ni ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ nísìn a kà fúnra wa tára lérò fèsì ara wọn gbọ́ ní ìpàgọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ní Japan bíi kàlánkìnní àwọ̀ àmọ̀tẹ́kùn lẹ́sìn bíi Guinea lọ́hùn kálukó wọn tó bá rí oní ń bẹ lọ́rùn àwọn tó jẹ́ aṣojú Nàìjíríà àtàwọn akópa wa lápapọ̀ ní ìdíje Olympic níbi táwọn orílẹ̀-èdè bíi Gambia àtàwọn orílẹ̀-èdè míì tí ò sókọ kankan lára wọn táwọn pera wọn giant lé lórí tí wọ́n ti mú àǹkó ní ìlànà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ransome Kuti níbi tó bà nínú jẹ́ dé gan ọ̀kan lára àwọn tó jẹ́ ikọ̀ tó tẹ̀lé àwọn akópa wa lọ jẹ́sí Arsenal lọ́wọ́ sọ́rùn ṣé kò sí ààtò fún kinní yìí ni àbí torí pé àní tìjú ibi tẹ́mi ń lọ nìyẹn. ẹ ṣe àtọkùn ẹ rí i wípé ojoojúmọ́ ni máa ń sọ tẹ́wá ti mẹ́nu bà ọ̀rọ̀ Nàìjíríà pápá lágbọ̀n rí ìdárayá àní pé àwàdà wa pọ̀ ẹ̀wúdà náà kí a máa dẹ́rìn pa àwọn ará lílẹ̀ kọ̀ọ̀kan ní tó bá ń ṣe lágbọ̀n rí ìdárayá ní Nàìjíríà nígbà tí èmi náà kan ìròyìn náà láàárọ̀ yìí tí mo fojú bá ẹ̀rín pa mí ẹlẹ́ẹ̀kejì àánú tó wá ṣe mí pé irú orílẹ̀-èdè wo rèé. orílẹ̀-èdè adá ni.
àfi kọ́kọ́rọ́ ọkọ̀ láwọn èèyàn kan lọ́wọ́ ni. bí wọ́n ṣe kọ́ sórí ìwé. ṣé bí Italy ni. nígbà tá a bá ń rí àwọn contingent Nàìjíríà tó ń lọ sójú wa ní òdìdí Olympic tó wá ń wọ bùbá tó ń wọ agbádá àwọn kan wọ slippers àwọn kan wọ bedroom slippers àwọn kan wọ bàtà táwọn ọmọ fi wọ́n kiri kíní lórí títì wọ́n wọ̀ sẹ́sẹ̀ wọ́n dẹ̀ tún ya fọ́tò ni wọ́n dẹ̀ tún dùn. kíní ó jẹun tó bomi tútù sí ni lọ́kàn ó yẹ káàtó tí ò bá tẹ̀ sáàtò fún kíní ṣebí aṣọ kan la wọ̀ ní Olympic ọdún mẹ́rin sẹ́yìn ó yẹ kán lọ wúta ó ṣẹ́kù ó máa ṣẹ́kù. èèyàn wá ní ti fún neighbor. ok àwọn AFN lèmi fẹ́ da ibi irú. èwo nínú igun AFN ṣé etí ìtọ́nàbọ̀ kòkó wà ní àbí igun ti Ibrahim Gusau. méjèèjì náà ni tabaníkàwé AFN lára máa pa àwọn méjèèjì èmi ìmọ̀ ibi tí federation kan ti ń pín sí méjì tí wọ́n á dẹ̀ ṣe nǹkan tí ó máa dà kò lè sí torí pé igun kìnnà máa dó lórí pé màá wo tó fẹ́ bàjá igun kejì náà máa dó lórí pé màá wo tó fẹ́ bàjá so kò sí máa fẹ́ ṣe tí nǹkan yìí máa dà ó yẹ kí wọ́n para wọn sí àjọ tó nírònú ẹ yẹ kí á yọ̀ǹda ìṣàkóso yẹn fẹ́ nìkan èwo ní ti Gusau èwo ní ti kinní kan federation kan la pé kò pé méjì tó yẹ pé A and B wà ní ìsìn àmọ́ pé àwọn agbọn A ní wọ́n ṣe kọ̀kárí nǹkan tó wà lápá B tó yẹ pé agbọn B láti mọ̀ pé agbọn B ló ṣe àkóso agbátẹrù àwọn nǹkan yìí àmọ́ ta àdẹ̀bìrù ṣùgbọ́n ní ìsìn gẹ́gẹ́ bí ìbìrìtẹ́ bí pé ṣé igun kìíní la àdẹ̀bìrù ní àbíkún kejì táwọn ní káwọ lápapọ̀ èmi tún fẹ́ gbé lọ sórí mínísítà wa Akindare ebi wà lọ́wọ́ àwọn náà lẹ́lẹ́ lápá kan àwọn ni wọ́n ṣe àkóso ogo tí ń jẹ mórí ìdárayá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó yẹ kán ti mójútó nǹkan yìí kó tó di pé irun kan báyìí ń ṣẹlẹ̀ sí wa. àjẹ́ pé tí àgùntàn bá sọnù tá a fi ṣe olùṣọ́ ẹ̀ láàbì léèrè bó lẹ́rán ṣe dín kan. bẹ́ẹ̀ni torí àwọn olóyè kan ṣe alámójútó nǹkan yìí kí wọ́n tó gbéra kúrò ní Nàìjíríà wọ́n máa mọ̀ sí gẹ́gẹ́ bí Commissioner for Youth and Sport Nigeria àwọn Minister for Youth and Sport Nigeria wọ́n gbogbo ètò tó bá ṣe ń lọ ní agbọn ní federation kankan wọ́n á mọ bó ṣe ń lọ ńbẹ̀ so àwọn náà lẹ́bi lápá abẹ yẹn tèmi náà gẹ́gẹ́ bí nǹkan tèmi náà rí sí. a lọ sójú ọjà á padà dé ṣùgbọ́n kì í ṣàkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ ṣẹlẹ̀ lélẹ̀ kò sì ní jópin bá a ṣe máa ń sọ báwa bá sọ pé kò ní jópin kì í ṣe pé a ṣe pé a fi ń pe àwọn tó ń bẹ níbẹ̀ níjà nítorí pé ó ti wù kó kéré tó ọmọ orílẹ̀-èdè ni wá bí ò bá sí fundamental human right personal human right yóò wà tí ò bá sí freedom of speech a lójú ọjà á padà dé tá a bá dé àtúmọ̀ síwájú sí kó tó di pa lọ́mọ wò kọ́lọ́ tẹlifíṣàn àti àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ ọmọ oyè tí ẹ mú wá fún anjọ́sí tani dandan lá òun náà ní ká máa sìn iṣẹ́ tí ń ran ó ti ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí a sì wò bí tájọba ara wa dé 32 FM 94.9 kẹrẹ́rẹ́ pọ̀ ṣòro ilẹ̀ ń gbọ́ ẹ má gbé kó ń bẹ̀ fúnra wa lánàá lọ́wọ́ a padà dé pẹ̀lú ìrọ̀rùn bọ́rọ̀ tí lóun ó rí inú. Who let the dogs out? aṣèjú ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Sporting Crystal. Sporting Crystal. ọ̀dùn léyà yóò gbìyànjú Sporting pẹ̀lú Crystal. Evertop Realties. ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ẹ ti mọ ti Evertop Realties bẹ́ẹ̀ wípé àdúgbàrìn dónílé ayọ̀ ni wọ́n àjẹpẹ́ lákòókò iléyà yìí àǹfààní ìgbà kan gbọ́n ni fún gbogbo ẹni tó bá ralẹ̀ lọ́dọ̀ wa tá a pè ní amazing iléyà promo 30% discount ẹ̀dínwó ìdá ọgbọ̀n fún gbogbo ẹni tó bá sanwó tó lẹ́ẹ̀kan táwọn tó bá sanwó díẹ̀díẹ̀ ó sì jàǹfààní 20% discount pẹ̀lú àsanlẹ̀ 25,000 naira péré ní United States ológun ẹrú Ìbàdàn àti Vintage Court Ìdó bẹ́ẹ̀ bá ti ralẹ̀ lẹ́ẹ̀ma gba gbogbo àrẹ sí gbòòrò tó fi mọ́ fíríjì deep freezer àti ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ilé tó ń lona promo yẹn ti ń lọ lọ́wọ́ ìparí oṣù keje 31st July ló máa wá sópin o bó ṣe wà ní Ìbàdàn ló wà ní Àgbàrá Tan Ìkòròdú Ìbẹ̀jùlẹ́kì Ìṣẹ́rí Ṣìmáwá Lẹ́kì Àjà Ẹ̀pẹ́ Ewékòrò tó fi dé Anambra méje lọ́mọ lọ́wọ́ o tètè yọjú sọ́fíìsì Evertop Realties ní number 5 Adékúnlé Fájì Road 3rd floor Ṣíjúwọlá House Dùgbẹ̀ Ìbàdàn tàbí kó pe 01-453-4489 tàbí 080-222-66806 pẹ̀lú Evertop Realties iléyà yìí ti dùn.
African Maritime Academy ní ilé-iṣẹ́ tó ń pèsè iṣẹ́ àti ìmọ̀ ẹ̀kọ́ ojú omi lóríṣiríṣi fáwọn ọ̀dọ́ nílẹ̀ adúláwọ̀ láti ọwọ́ ìjọba àpapọ̀ àti ìjọba àgbáyé pẹ̀lú ẹ̀kọ́ tó yè kooro fáwọn marine engineers, ship pilots àti maritime business administrators. Àwọn ìpele ti ilé ẹ̀kọ́ African Maritime Academy pín sí níwọ̀nyí: Merchant Navy Monotechnics, Merchant Navy Comprehensive High School, Merchant Navy Technical School àti Integrated Ratings College. Láti wá àwọn ìpele ẹ̀kọ́ wọ̀nyí, ẹ nílò èsì ìdánwò WAEC tàbí NECO pẹ̀lú ó kéré tán credit 5 tí ẹ̀kọ́ èdè Gẹ̀ẹ́sì àti ti ìmọ̀ ìṣirò gbọ́dọ̀ wà nínú rẹ̀. Ṣẹ́ka ètò ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta gbòógì wọ̀nyí: Faculty of Marine Engineering, Faculty of Nautical Sciences àti Faculty of Maritime Business Administration. 15,000 naira péré lówó fọ́ọ̀mù ìgbaniwọlé ṣẹ́ka ti Monotechnics. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tó nífẹ̀ẹ́ láti wọ ìpele ti ẹ̀kọ́ gíga JSS 1, JSS 2, SSS 1 àti SSS 2 gbọ́dọ̀ ní èsì ìdánwò ìpele ẹ̀kọ́ tí wọ́n ti parí. 7,500 naira lówó fọ́ọ̀mù tiwọn. Ẹ lè rí fọ́ọ̀mù gbà ní Marketing Department, African Maritime Academy, South West Campus, Abọ́júpa Town Planning Estate, Ilé-Ìkàrà, Ọ̀yọ́, tàbí kí ẹ gbà ti yín lórí àti ayélujára www.africanmaritimeacademy.com.ng. Àǹfààní iṣẹ́ ṣí sílẹ̀ fáwọn ajagunfẹ̀yìntì àti àwọn afarajológun mìíràn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí 0803-396-4124 tàbí 0902-183-5631. Baálé mi, nọ́ọ̀sì sọ fún mi ní ilé ìwòsàn lónìí wípé ó ṣe pàtàkì fún mi láti sinmi díẹ̀ lẹ́yìn tí mo bá bí oyún inú mi yìí kí ara mi ba lè mókun dáadáa. Bẹ́ẹ̀ni o, bàbá Junior ọ̀rẹ́ mi náà sọ fún mi. Ó ní kò dáa kí obìnrin bímọ léraléra. Ó sọ wípé àwọn ń fi ètò sí ọmọ bíbí. Fífi ètò sí ọmọ bíbí bí àǹtí nọ́ọ̀sì ṣe pé gan-an nìyẹn. Ó sọ wípé oríṣiríṣi ìlànà ìfètòsọ́mọ bíbí ló wà. Èyíkéyìí tí ó bá ti wù mí ni mo lè ṣe lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tí ó péye. Ní àfikún, a tún lè ní oyún nígbàkúgbà tí ó bá ti wù wá. Ìfètòsọ́mọ bíbí jẹ́ ọ̀nà pàtàkì kan láti fi àyè sílẹ̀ láàrin ọmọ kan sí èkejì nípa dídẹ́kun oyún àìròtẹ́lẹ̀. Fún àlàyé àti ìtọ́sọ́nà tí ó péye, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 080-000-22252 tàbí kí o lọ sí ilé ìwòsàn tí ó wà ní agbègbè tí ó ní àmì àwọ̀ olómi ewé láti yan ètò tí ó bá ọ lára mu. Àmú ìkéde yìí wá láti ọ̀dọ̀ àjọ tí ó ń ṣe àkóso ètò àlàáfíà pẹ̀lú ìbáṣepọ̀ Marie Stopes Nigeria àti ìrànlọ́wọ́ ìjọba Denmark. ìgbòkègbodò ẹ̀dá lójúmọ́ lórí iṣẹ́ òòjọ́ àgbẹ̀ tí ń roko bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọ́bẹ̀ sanko lába ẹ̀gàn àtàgbẹ̀ tí ń rigbà kọ́pẹ́ fẹ́kẹ́rẹ́ gagbọ́n dẹ́rẹ́bà tí ń wakọ̀ látàárọ̀ dìrọ̀lẹ́ gbèrè agbófinró tó ń nà wá wa lórí ta darí ọkọ̀ lójúmọ́ a máa fàbọ̀ síbi kan lágọ̀ọ́ ara ẹni àgàgà baraba ń dara àgbà ọwọ́ àti pọ̀pọ̀ lọ́sẹ̀ ó lè máa kànyàn gógó ìka tó kálẹ̀ tó lè dènà sí òjò èèyàn Siba Aba powder apàrùn Siba Aba powder tó ń dẹ́sẹ̀ rí àfún gbogbo ohun tó lè máa mára ṣe ṣẹ̀ṣẹ̀ bárò yìí máa ń pọ̀jù láì tètè mójútó ti ń ṣe ni eléyìí tó lè tún nǹkan míì sílẹ̀ lágọ̀ọ́ ara ẹni Siba Aba powder àtura gbà lórí kìtì jẹ́ bọ́n bá rọ́pò èèyàn tó wúlẹ̀ kẹ́ láì dín nǹkan sẹ́nu tọ́wọ́n wú tẹ́sẹ̀ ń wúlẹ̀ ìfaragbá Siba Aba powder ní ora kálàáfíà ó sùn ọ́bọ̀ kọ́ takori kọ́gbà ibè Islamic Heritage Aba Clinic ló ṣe number 40 Àgbéga Olúwa Street Ìdíàhùn bus stop Ẹgbẹ́dà Túbà Road Ìbàdàn àyè wà falágbàtà Siba powder nílé iṣẹ́ wọn o Siba Aba powder ó ti wà káàkiri ilé ìtajà oògùn nílẹ̀ Nàìjíríà telephone 070-8575-7247 070-8575-7247 má jẹ́ kára rẹ̀ ó di bọ́mubọ́mù gbé Siba Aba powder ra. Are you seeking university admission or you were tired writing JAMB examination yearly? Don't worry. Join us at Precious Cornerstone University at Olaogun Old Ife Road, Ibadan for 1-year IJMB program to secure admission into 200 level and any university of choice. Requirements include WAEC, NECO, GCE or NAPTEP. Awaiting results can also apply. Remember, IJMB does not require JAMB examination or results. We have conducive hostel accommodation, well-equipped laboratory, up-to-date library, professional lecturers. Registration is ongoing for 2021-2022 academic session. To register, visit Precious Cornerstone University, Garden of Victory, Olaogun Street, Old Ife Road, Ibadan, Oyo State. For more details, call or WhatsApp number 0703-335-0427 or 0802-849-0941. PCU IJMB. Let there be light. 32 FM 94.9 ìkànnì tẹ́gbẹ̀ ń jí sòrò ẹ̀. òun kájà ní lajá mi gbò ajá mò dédé gbò ajá kò gbólé ìkúlé fàdà mi ògùn náà mi bọ̀. ẹ ṣọ́ra ẹ jájájá ẹ sọ kọ́dọ̀rọ̀ ọ̀rọ̀. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. ẹ káàbọ̀ padà látọjú ọjà 32 FM 94.9 ìkànnì adẹ́rìn pòṣónú náà lápadà sí
ègé náà ló ń bẹ láfẹ́fẹ́ o lórí 32 FM ìròyìn eré ìdárayá àti àtúpalẹ̀ rẹ̀ láti aago kan sí aago mẹ́ta fọ́jú àbámẹ́ta sátidé aago mẹ́rin kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún sí aago márùn kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún láàrin ọ̀sẹ̀ Abímbọ́lá Làbí lórúkọ tèmi Káyọ̀dé Òbíṣẹ̀san la mojú ẹ̀rọ tá a jọ ṣiṣẹ́ fún ti sáà yìí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń bẹ ní ìpàgọ́ ní ìgbáradì fún ìdíje Olympic eléyìí tí ó tó túraká ní ìlú Tokyo ní Japan ipò tí àwọn igun ti á wà àti bí àwọn orílẹ̀-èdè tó kéré sí wa bí wọ́n ti wọlé ìlànà bá a ṣe tò lọ́wọ́ọ̀wọ́ lọ́dọ̀ tiwa náà irúfẹ́ aṣọ tí ń bẹ lọ́rùn wa àti tó bí nírú àsìkò yìí eléyìí ṣèṣì bẹ́ẹ̀ ni àbí àti máa wáyé ṣé yóò jópin àbí yóò tún máa rí bẹ́ẹ̀ lọ ni ó dáa ṣé káwa ó dákẹ́ káràlú náà dákẹ́ kó sì máa lọ bẹ́ẹ̀ third world country ṣé orúkọ tó yẹ wá nìyẹn ẹ bá bọ̀ lójú òpó ayélujára ti Facebook wa gbogbo ẹ̀yin tẹ́sí kàn sí wa pátápátá la rí o màá tó ka ìdíje ti àìtíò sí etí gbọ́ wa gbogbo ẹ̀ tó bẹ́ Facebook pátápátá la kí ẹ̀yin tẹ́ ń ṣí ẹ̀ náà àmọ́ lóore ìfẹ́ wa lẹ́ni tọ́pọ̀ Omidin Àjàdí Adébọ́lá ọ̀rọ̀ kan gbé yínú lẹ́ẹ̀kan tẹ́ fẹ́ sọ lórí ẹ̀kọ́ tó di pé àtúntò bẹ́ẹ̀ lẹ̀ gan. bẹ́ẹ̀ ni nípa nǹkan tí ó ṣẹlẹ̀ ní Tokyo Olympic tí ó máa bẹ̀rẹ̀ láìpẹ́ jọjọ yìí náà ni a rí i pé Ransome Kuti sọ nǹkan kan pé igun méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò sígun wọn kò pé bóyá ọ̀tọ̀ọ̀tọ̀ nǹkan tí mo kàn wò níbi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò yí pé ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ kí wọ́n tó kúrò nílé báwo ni àwọn àárín àwọn èèyàn yìí ṣe rí kán wá múyùn kúrò nǹkan tí wọ́n ń lọ ṣe wọ́n ń lọ sójú orílẹ̀-èdè a kì í ṣe north a kì í ṣe bóyá North America South America South Nigeria North Nigeria o Nigeria kan ni wá wọn ò bá tiẹ̀ wá múyùn kúrò orílẹ̀-èdè Nigeria ni wọ́n fẹ́ lọ sójú tí mo bá wò sẹ́yìn tí wọ́n máa sọ̀rọ̀ nípa Olympic nínú ilẹ̀ adúláwọ̀ Nigeria a kì í ṣe gbẹ́nu sọ̀rọ̀ tó bá dọ̀rọ̀ Olympic torí àwa lè mọ̀ sí ìdáyé gbé àmọ́ bó dẹ̀ jẹ́ pé a ti dé gan náà a sì lè kéré àmọ́ a ti ní àwọn rẹ́kọ̀dù tó bá di pé wọ́n bá ń sọ̀rọ̀ Olympic yìí kò wá ń ṣe àwa láwa lọ sírú ibẹ̀ yẹn tí àwọn other country kan wọ́n wà ní àtòjù wá àgbàná kò sátò ńlé ẹ méjì àparọ́ fúnra wa àmọ́ kò wá ń ṣe ó ní bí wọ́n ṣe gbé kínní ìgbà mo dẹ̀ mọ̀ pé kò kàn ṣe pé wọ́n kàn lọ́bẹ̀ láàyè pé wọ́n rìlíìsì nǹkan kan fáwọn tó ń lọ́bẹ̀ ó ṣàlòkó látò òkè kí ni nǹkan tá a fẹ́ ṣe wọn ṣàṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ́ plan ẹ̀ pé òkè o kán wá gbé báàgì mò ń lọ bìkan ń lo àjò lọ́la wọ́n ní kì í sọjọ́ àjò làmọ́ ń rè kan náà bí Yorùbá ṣe máa ń sọ wọn kàn lè sọ pé bóyá àwọn ń lọ bìkan lọ́la èní làwọn bẹ̀rẹ̀ ìrìn àjò ó ṣàti máa ní àtò mo dẹ̀ pé bá a ṣe sọ pé burú tó yìí náà kì í ṣe pé bóyá nǹkan kan ò ní yọ síbẹ̀ kí wọ́n á ló ṣẹlẹ̀ tí wọ́n fi lọ sírú ibẹ̀ yẹn tí ò kọ́ mọ́ aṣọ lásán. aṣọ yẹn ṣe kọ́ mọ́ o. iná ni mò ń sọ pé àsìn aṣọ tí ò tá àti ẹ̀ tí ì rí nǹkan kan níbi aṣọ so performance gan kí la fẹ́ sọ báyìí nìsín. so wọ́n kàn lọ represent èmi náà present ni mo kàn present. àsíá Nàìjíríà náà fò lókè. present ni kì í ṣe gbogbo ẹ̀ pọ́n fẹ́ lọ mú nǹkan bẹ̀ kò gbọ́dọ̀ máa rí báyìí lọ ẹnìkan náà ló máa tún kíní ìṣe ń jọ kan ó yẹ ká jókòó báwo ni kíní ìṣe fẹ́ ní then Ransome Kuti tún sọ pé tá a bá bẹ́ràn. ṣé ká máa mú Kuti lóhùn ni. no àmì ò mú Kuti lóhùn pé àzìn pé gbòkànrin bàbá pé tá a bá bẹ́ràn wí á bẹ́ràn wípé ìyẹn ti ọlọ́lá Sunday Dare ìyẹn Minister for Sports. kára ó lè sa o olóyè rẹ̀ ń dákan o. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n so fún nǹkan yìí nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ má jẹ́ àgbàgbé pé kìí ṣe àwọn náà ni wọ́n mọ̀ ṣe gbogbo ẹ̀ ní tí wọ́n bá wá bá wọn fún tí wọ́n sì mọ̀ pé ẹ̀tọ́ ni láti ṣe àwọn ò ti ṣẹ̀tọ́ wọn fún àwọn ogun bíi tó yẹ kí wọ́n ṣe sí àwọn tí wọ́n ń kó àwọn ènìyàn yìí lọ ní àbí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi wọ́ báyìí. ẹ já sísọ lójú ẹ. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Ọláwálé Àdàbà lórí Facebook wa a máa ń ṣe nǹkan pẹ̀lú integrity lórí ìkànnì ni iléeṣẹ́ pààtó wọ́n pé èlò bí ìkó ṣe máa gún régé tí ó mọ̀ jọra wọn gbogbo ìgbà bọ́bá á jẹ́ pé àwa òṣìṣẹ́ la fẹ́ wá máa ba iléeṣẹ́ lójú jẹ́ a jẹ́ pé táwa náà bá dá ti alẹ̀ ká mọ̀ rírú ẹ̀ tá a bá sọ fún ẹ̀yin olólùfẹ́ pé kẹ́ ẹ sọ àsọtẹ́lẹ̀ á tù wá máa tẹnumọ́ torí pé àmọ̀ pé yìí kò tún fẹ́ràn fàyàn lẹ́sẹ̀ náà ní ibi tí kẹ́ predict lélẹ́yìn ibi kẹ́ predict lélẹ́yìn o mo ti dáwọ̀ kan náà lóhùn láàárọ̀ iná àwọn jẹ́ prediction gbogbo àwọn tí ó lórí ọ̀fẹ́ àti jẹ́ pátápátá lórí Instagram bí mo ṣe instruct mo ti sọ pé kálukó wá gbà àwọn tí ọ̀tọ̀ sí gan nípa pé wọn ò tẹ̀lé lánàá tá a filẹ̀ mo tún ní kán wá gbà àwọn tí ó wà gbà tí wọ́n ti gbà ẹnìkan ló ń wá láti Ìṣẹ́yìn ọ̀nà àwọn jì pé ká fi fẹ́ lómi wọ́n sì kí apá ṣe ẹ máa ka ìbò dáadáa tó bá fẹ́ lé ńgbà míì ẹ fi lu ẹlòmíì kan bá yín tu sí Yorùbá o ẹ ṣe gẹkú fẹ́ wa àní súra wa
Alàgbà Adébáyọ̀. Atọ́kùn. Ká tiẹ̀ sọ pé ọ̀rọ̀ àwọn ikọ̀ oní basketball wa ó rí bó ti rí nípa wípé aṣọ tiwọn oníbodè mú èyí òun náà ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ a sì ti rí ìgbà padà TFN èyí tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe pé bá a lójijì a ti sọ pé yóò rí bẹ́ẹ̀ a sì tú dáadáa ṣùgbọ́n ẹ dákun ní 2015 tá à ń lọ sí Rio de Janeiro Olympic àti Abuja láti mọ̀ pé à ń lọ kàchí fọ́ ni nígbà tí kò sí ọkọ̀ tí ọmọ gbé àwọn fúbọ́là láti ibìkan síbìkan nínú ìlú tá à ń di ẹ̀bí rura wa nígbà wọn tún gbéra wọn dé sí Amẹ́ríkà wọn láwọn ò rí bí dé sí ẹnìkan ò tẹ́wọ́ gbà wọn wàhálà yẹn lé débi pé 7 hours to the commencement of Olympic nígbà yẹn ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù wa ni wọ́n tó dé sí Rio tẹ́ bá rántí dáadáa nígbà tó fẹ́ yí dende tán lára Japan olówó lọ́wọ́ fún ikọ̀ Super Eagles lówó tó fẹ́ dẹ̀sù ńgbà náà owó tó fẹ́ dẹ̀sù tó padà gba iṣẹ́ lọ́wọ́ Samson Siasia nísìn Alàgbà Adébáyọ̀ Senate Committee on Sport wà lókè ní assembly àgbà àti ní kékeré ààrẹ nìkankan pè lẹ́jọ́ rí ààrẹ nìkankan tá a fi òfin dèrí láti orí FIBA dórí AFN dórí àjọ oníbọ̀ọ̀lù aláfẹsẹ̀gbá yìí tá a fi ní ààrẹ méjì èyí tó ṣẹlẹ̀ yóò sokoko aṣọ ti dé láti Germany tó tọ́ aṣọ ti dé mo dẹ̀ ń sọ gbà pé aṣọ tó dé sọ́wọ́ gùsà ṣé gùsà ni ó léwájú AFN lọ ní àbí tọ́nàbọ̀ kòkó àti wọ́n ṣe wọlé aṣọ tó dé sọ́wọ́ gùsà o alákòóso láwọn ọ̀fẹ́ ní ìta gbọ́ pé Nàìjíríà ò lè lò wọ́n sì láwọn ó pàtó míì ètò míì tá a wá ṣe ni ò tí ì gùn mọ́ báyìí táwọn èèyàn tí a fi ń wọ àǹkárá tí a fi ń wọ aṣọ Arsenal to represent Nigeria branding. ó burú jù. wọ́n ní a fẹ́ sọ̀rọ̀ ilé wa ìlàlájọbí fi lẹ́nu ń bẹ̀ ju iye kan lọ Nàìjíríà là ń pè bí kì í ṣe South Africa kì í ṣe bòmí. àwọn yẹn sì dájú alọ lẹ́yìn òmìnira tí ó jẹ́ pé wọ́n ti bí last born mọ́ mi wá. mo sì ń sọ pé atọ́kùn àtàwọn ikọ̀ rẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n máa ń ṣojú abẹ́ ń kó. ikọ̀ ègé bíi bàbá ọlọ́ṣẹ tájọ máa ń gbowó. èmi gbowó èmi máa ń gbowó. èmi ìjẹsẹ̀ bíi ní tèmi. èmi ò tiẹ̀ mọ́ bí jẹ. now ẹlẹ́bẹ̀ kó bá alákòóso. a lè kó bá àwọn àtúbẹ̀ o. èèyàn dáadáa dẹ̀ ni alákòóso. bẹ́ẹ̀ni. ẹ rí i pé omidan gan sọ pé ẹ̀gbọ́n òun ni alákòóso ń bù. òótọ́ mà ní yóò ṣe abú bàbá. nígbà yẹn bá ti sọ pé wọn ò ṣe báyìí. no à ń pè bàbá sákèsì ni àwọn tó súnmọ́ wọn ò lérí wọn táwọn ọmọ wọn là ń sọ tó dùn wáyé. pátápátá ọ̀dọ̀ alákòóso ni ó gbọ́dọ̀ lọ. kí lèmi fi bẹ́ẹ̀ ni pé bá a ṣe máa ṣe tí wá ń bí tí a fi máa gba ìgbẹ́yẹ. ẹ ti gbàgbé pé nígbà kan kì í ṣe pa akéré náà gbà yẹn Olympics ọlásọ tí Nigeria contingent ọwọ́ kóòtù ni ọwọ́ alẹ́ ní sẹ́ẹ̀tì funfun díẹ̀ àwọn wò sáwọ kóòtù àti trouser ìyẹn suit tọ́wọ̀ lọ tẹ́ ẹ bá ṣe dáadáa ìlẹ́ tó wọ̀ wá kí ààrẹ pé adé ọmọ ọ̀dọ́ rere tẹ́ ẹ bá tún ṣe dáadáa wọ́n sá bọ̀ yín lọ́wọ́ tẹ́ ẹ bá dé. àmọ́ ní ìsìn tó ń gbó ti rí bọ́ ẹ̀ tó ti ní ọ̀dà méjì kì í ṣe fn nìkan ní kọ ní ọ̀lọ́ Olympic NTTAB yọ lọ NBBF ọ lọ gbogbo àwọn sport federations kìíní lọ tí AFN ṣe wá lè jẹ́ kó ní àwa ajé adínàgbò ògùn àdókù ibi tẹ́mi sọ pé ilẹ̀ kó bá a Nàìjíríà contingent ni kì í ṣe AFN nìkan o. iná mo ń ṣe ẹnu pàkíyèsí wa sí inú à ń sọ pé ilẹ̀ kó bá alákòóso ni pé bá a ṣe máa ṣe tẹ́lẹ̀ tí wọ́n ní kò sówó ńlẹ̀ mọ́ tí competitors bíi mẹ́wàá lọ tí àwọn abánisíkẹ́ tí wọ́n máa pàtẹ́wọ́ máa lọ bíi 20,000 ìní wọn ní iná àpá ti tán iṣẹ́ rẹ̀ ò dúró iná àpá ni ò sí ìyún ò lọ́fà ẹlòmíín lè má rò pé físà àwọn jáde tó jẹ́ pé bátúrùmù ló wà sẹ́wà ní ọbọ̀ sílípàsì tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tó fi sórí ire dàdú. ẹ mọ tẹ̀síwájú tá a bá tó jọjà dé Alàgbà Adébáyọ̀ 32 FM 94.9 ìkànnì ẹ̀dẹ́rìn pòṣónú a ní fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ torí nǹkan míì tún jó lórí ọmọ oyè tá a mú wájọ́ sí ó sì ti sọ fún wa pé ifá kọ́ ló mú òun èèyàn lọ yàn òun kó tó di pé yóò bẹ̀rẹ̀ jókàn wá náà kì í ṣe pé 32 FM lẹ́gbọ́n 94.9 ìkànnì ẹ̀dẹ́rìn pòṣónú ẹ má gbé kúrò mẹ́ o ẹ yá wọn aṣẹ́jú méjì bẹ́ta kan ká ìpolówó ọjà ní. àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma ṣùgbọ́n láti wọ́n ti rò pé pẹ̀tù ni kò lè bá wọn gé ní ọmọ
padà ẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé nọmọ wa nù. Alábí ọjọ́ yẹn máa lè rọ. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Fọwọ́ sọ̀yà pé nọmọ wa nù. bọ́dún 2021 ṣe tún lọ yìí ẹ̀jẹ̀ àjọ wa kórajọpọ̀ bẹ ọlọ́run elédùnmarè nínú ìjọ Christ Apostolic Church òkè ìbùkún ọ̀sán-sàmì òkè àdó DCC Ìbàdàn nínú ìsọjí alágbára tólúwa ti paláṣẹ fáwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú àkòrí ìtọ́dún yìí Jésù Kristi ọ̀kan náà lánàá àti lónìí àti títí láéláé bẹ̀rẹ̀ látọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà títí dọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù keje 27th June to 31st July 2021 aago 5 ìsọjí lójoojúmọ́ ìṣòro ni ní gbogbo ọjọ́ Friday tó wà láàrin ìpàdé àdúrà yìí bẹ̀rẹ̀ látago 10 àṣálẹ́ ìdí òmò jápàtì ogún ọmọ iṣẹ́ lógi ọ̀gàn nígbà tí wòlíì O.S. Káyà ajínrere ìjọ CAC lágbàáyé bá ń kó àwọn ìránṣẹ́ ọlọ́run pé ọwọ́ ọlọ́run sọ̀kalẹ̀ àwọn bíi prophet Sam Olúalọ́ pastor Dr. Samuel Olúkòsì pastor G.S. Dada alámòjútó òkè àdó DCC àtolùgbàlejò tó fi mọ́ àwọn ìránṣẹ́ ọlọ́run míì bàbá ṣe ń ṣèpàdé àdúrà yìí lẹ́tùmọ̀ bò lórí ẹ̀rọ ayélujára ọ̀nà gbogbo ló já sí CAC òkè ìbùkún ọ̀sán-sàmì òkè àdó DCC Ìbàdàn Jésù retí rẹ o. Keeping fit is one of the prerequisites to living a very healthy life. Have you been looking for the place that can solve all your fitness needs? Don't worry. I have just a place for you. DNX Body Fitness Home. At DNX Body Fitness Home, we have the very best of machines to help you on your fitness journey. We also sell the best of sports materials for all your sports needs, essentials, and food supplements. Think sports. Think DNX Body Fitness Home. We are located beside Full Range Microfinance Bank at Damasigba, Ibadan. Call 0905 817 1348 or 0906 641 5313. DNX Body Fitness Home. Keeping fit all day long. Olówó orí mi, má bínú sí mi, aláàlè pẹ́. Obìnrin ṣá kí n gbé ọ lọ sírun ọ̀sẹ̀ mẹ́kọ̀ọ̀bù ètò gbé ọ lọ ọ̀dọ̀ télọ̀ ẹ̀mí gan sì ti gbàsọ mi n bò mo ti ara yà ń wégele fẹ́ fan. èsì àwọn obìnrin lọ rí un ṣùgbọ́n gbogbo ohun tó fẹ́ lójú kan ló wà l'Alabama House àmọ́ àwọn ìwégele fẹ́ fan o. tó bá ń gbọ́ ilé ẹ̀ṣọ́ ilé oge Alabama House ní jẹ́ bẹ́ẹ̀ Diamond Standard Beauty and Spa ló ti ṣojú lóge tó fi mọ́ pẹ́díkíọ̀ máníkíọ̀ bó sì ṣe ká bọ̀ tóra rẹ̀ ìyún màsáàjì irun tá a bá bọ̀ ṣe lọ́kùnrin tàbóbìnrin ọ̀ dàrí mọ́lẹ̀ lọ́ni àwòpadà sẹ́yìn needle and thread bespoke tailoring bẹ́ẹ̀ tá ti ń faṣọ dára lóríṣiríṣi tí ó dàbí ẹni pé wọ́n bí mọ́ ni. àyè sì tún wà fẹ́yìn tẹ́ fẹ́ kẹ́kọ̀ọ́ nípa bọ́n ṣe ránṣọ. ìyún fashion school gbogbo ohun tó fẹ́ lójú kan ló wà l'Alabama House suite 1 ládojúkọ FRSC office tuntun lọ́pọ̀pọ̀nà dùgbẹ̀sẹ̀ lẹ́yẹlé Benjamin Ìbàdàn 08074029577. Alabama House ilé oge ààfin ẹwà. bá a ṣe láwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tíṣẹ́yé bẹ́ẹ̀ náà la láwọn àwòrán àṣà mẹkáníìkì tí ò ní dákún sòrò ọkọ̀ sọ́kọ̀ dálùpùpù. GMF Auto Services Limited bóyá ẹ̀ tí ì débẹ̀ wò ní ọ̀jẹ̀ mọ̀ pọ́nmọ́nàmọ́pa àwọn erin lákàtàbù irinṣẹ́ ni ó diagnose mọ́tò yín kẹ́sẹ́ bí wọ́n ti máa fẹnu fapò sórí carburetor wait and get ni kò ní lọ kábọ̀ tí machine bá ti ń discover problem láàmú fix ẹ̀ lọ́wọ́ kan torí gbogbo original spare part ń bẹ́ẹ̀ lẹ̀ bíbá àwọn aláràlù àtàwọn aláràtúntà gan tó wá ń kó lọ́pọ̀ yanturu ṣẹ́rí pé gbogbo ń tẹ́ fẹ́ lójú kan ló wà. Yes, so no go allow person wey no sabi damage your motor. Our services na consultancy, diagnosis, key programming, transmission repair, maintenance, spare part sales, plus plenty ogbonge things. GMF Auto Services Limited dey for number 3 Oni Lane beside White House Hotel behind Boys High School, Labawo, Ogunpa, Ibadan. Ẹ kọ́ pé wọ́n lórí aago náà kẹ́ ẹ mọ bó ṣe wà sí 08066348917. tó o bá fẹ́ kẹ́mi ọkọ̀ rí ogun GMF ni ó yàn láàyò. 32 FM 94.9. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. ẹ tún káàbọ̀ látòjú ọjà lẹ́ẹ̀kan sí i. gègé ń tẹ̀síwájú lórí 32 FM 94.9 gbogbo àríwísí yín pátápátá là ń rí ń bí àádẹ́ máa kà á máa ṣẹ́nu kù ni. Ògún lọ́wọ́ tún dé o adúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. United Transfer àti mẹ́ẹ̀kẹ́ bá díẹ̀ lórí ọ̀rọ̀ Rafael Varane nítorí pé àdéhùn ti wọ̀ kíkéde ló kù àmẹ́ẹ̀kẹ́ bá àwọn tó tún kù náà Gbádébọ̀ tó lókè
because he only said he had collected there well that I was not informed okay ẹ máa gbọ́ 32 FM dédé o ẹni tó bá ti fẹ́ràn wa yóò mọ̀ gbé ètò wa tó bá sì gbé ètò wa information kò ní fòyín ru so ẹ̀yin wa àdàbà ní ṣẹlẹ̀ wa lágbára Ọlọ́run àjọbára wa pẹ́pẹ́pẹ́ ká máa fi ìwà ẹlòmíì ṣàríkọ́gbọ́n kìí ṣe ẹni bí o bí èèyàn bá fi ìwà ẹni bí ṣàríkọ́gbọ́n yóò tọ́jú ìyálẹ̀ dọ́mọ àmọ́ tí èèyàn bá fi ìwà èèyàn dáadáa ṣe àríkọ́gbọ́n tó fi ń ṣèwàáwù yóò rí èrè ẹ̀tọ́ pọ̀ bí ọ̀jẹ̀ ọmọ jẹ́ Ike Diogu agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà balógun fún ikọ̀ ti àwọn ọkùnrin tí wọ́n sọ bọ́ọ̀lù sápẹ̀rẹ̀ nígbà tí ó kéde orúkọ àwọn tó ṣojú wa wọ́n já orúkọ rẹ̀ kúrò ńbẹ̀ àmọ́ mo láyọ̀ láti sọ fún wa lónìí wípé ọmọkùnrin kò sí torí pé òun ò sí nínú ikọ̀ torílẹ̀-èdè Nàìjíríà mọ́ ọ̀tọ̀ bọnú àsùnwọ̀n tiẹ̀ iléeṣẹ́ rẹ̀ tó ní tó ń ṣe aṣọ ó sì tún fi tọrẹ fún àwọn akẹgbẹ́ tiẹ̀ ikú akínṣe bàbá rí dáadáa àmọ́ sọ tó bá kú díẹ̀ káàtó àmọ́ pẹ̀kẹ́lù kọ́ mọ̀ bá di pé àwakọ̀lẹ̀ tún gbọ́ lórí ètò ìjọ kejì. bákan náà aránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn àjọ tó ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn lórí tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan bẹ̀ Easywell bá a bá gbàgbé kí n rán wọn létí ikọ̀ àtàwọn àti Gateway ní ọjọ́ gbá àṣekágbá ìdíje FA Cup àìtíò náà ni kó tó di pé Gateway kógojá débi tí ó dé ní ìpele kẹta sí àṣekágbá yìí. àmọ́ wọ́n rìnrìn àjò bọ̀ sílùú Ìbàdàn láti wá ṣàwárí àwọn agbábọ́ọ̀lù míì torí wọ́n mọ̀ pé kò ń bẹ́ẹ̀lẹ̀ kí ikọ̀ yẹn kó lè lóró dandan sí i bóyá alágbàdé báyọ̀ rántí Gafar Mohammed agbábọ́ọ̀lù Nàìjíríà gbà kan rí àwọn olùkọ́ ní ikọ̀ ọ̀hún àmọ́ ńgbà wọ́n fi dé agbègbè ibi tí ilé ìjọsìn bàbá wa ńlá kan wà pupapupa yẹn nílùú Ìbàdàn ọkọ̀ dànù o awakọ̀ sì ti kú àwọn tí ó wà nínú ọkọ̀ ti farapa yánnayànna Ọlọ́run fún àwọn tó wà láàyè ní àlàáfíà tó péye ẹni tí ó kú náà Ọlọ́run á bá wa tẹ àwọn èèyàn ẹ̀ nínú àníláyọ̀ kú mọ́ o ó ṣẹlẹ̀ sí Oya FC ó ṣẹlẹ̀ sí iná lọ́dún ní ó ti ṣẹlẹ̀ sí ẹgbẹ́ bọ́ọ̀lù Wiki Tourist náà lọ́dún ní tá a pàkẹ́lù ó ṣẹlẹ̀ sí Èkìtì United ó ṣẹlẹ̀ sí ẹgbẹ́ bọ́ọ̀lù ti Èyímbà náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò ní kù lẹ́yìn làdúrà tá a máa ṣe Alàgbàdé Báyọ̀ ẹ fulẹ̀ lórí ètò ẹ̀mú bọ̀ nǹkan lè tẹ̀síwájú kó mọ̀ jẹ́ pé Nàìjíríà lájò kò sí. ẹni tó ṣe pàtàkì ń bẹ̀ náà ni ẹ jẹ́ àbí wọn ṣé bá a ṣe ń bí àwọn wo alákòóso ni àtàwọn tó bá súnmọ́ wọn sí ẹ ṣe pé àwọn tó yẹ kí wọ́n lọ sí Olympic àwọn alábàásùkẹ́ àwọn tí wọ́n kéèyàn lọ tí èsè kọmpitíítọ̀ tí wọ́n ò ní nǹkan ṣe ń bẹ̀ tí wọ́n máa lọ ní ọdọọdún ìyẹn ọdún kẹrin sí ẹ ṣe pé wọ́n dín ẹ kù pé owó tó nǹkan mọ́ báyìí. ìyẹn òun ṣèròyìn àti pẹ̀kẹ́lù bíi pé gbogbo yẹn kọ́ ni jìbá ń pè. so bọ́yá yẹn ló fà á ẹlòmíì ò lè mọ̀ pé físà kan àbí kínní kan tó jẹ́ pé bó ṣe gbọ́ pé yes you are going nínú ẹ̀ dùn pé yes èmi nìkan kọ́ mímu lọ́mọ tún ara mú ti ń bá dọ̀hùn kò sì ṣe bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kejì wa ni pé ẹ rí i pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ àwọ̀sọ ara ẹni there is something we call uniformity ní 1994 World Cup wọ́n láwa la entertain dáadáa jù lórí pé. World Cup tó lọ ní Russia nǹkan aṣọ ta náà ló dáa jù. aláṣọ wa ló dáa kí ló dé táwa gbé yẹn tì tó wá jẹ́ pé ẹ rí i pé ní 1996 Olympic ẹ̀yìn ní dáàkọ ẹ̀ńtọ́jà kọ̀wé wa ń ṣe lọ borí fídì nígbà tá a wín tán. tí wọ́n wá gbádá tán wọ́n gbádá bọ́ọ̀rán ti dáadáa. irú kílẹ̀ inú ẹ̀yìn dùn kọ́ pamọ́ra ó ń fi hàn pé agbádá àti bàbá nìkan ni là ń wọ̀ lọ́dọ̀ tiwa bẹ́ẹ̀ tó yẹ kí di àìsọ́dún ikọ̀ uniformity àti kọjá level nígbà kan tó jẹ́ pé ẹ wo under 17 1985 nígbà ń lọ kóòtù tí ẹ wọ̀ lọ wọ́n lè ti fọ́ kí wọ́n ti bá dry clean ẹ o nígbà gba kọ́ọ̀pù tẹ ní ẹ tán wọ̀ padà ààrẹ tí ń bẹ́ẹ̀ náà ni ó sì receive wọn ní Dọ̀dán Barrack pẹ̀lú kóòtù ibẹ̀ náà ló ti promise wọn pé ẹ̀yìn ẹgbàá ilé ẹgbẹ̀lé bákan náà àwọn 1985 under 20. ká má bàa jẹ́ àsìkò ju nǹkan mi ìpọ́nlẹ̀. so there is what we call uniformity nígbà tá a bá ti lè ṣe ó mìíràn pé òǹkálùkù kan lọ ọ̀nìṣó ni mo rò pé ẹ̀hónú wọn fi hàn sálákòóso mo dẹ̀ believe pé nítorí pé belewu ògo round. èmi ò ní gbàgbọ́ nínú belewu kójúmọ́ ti orílẹ̀-èdè torí pé ọmọbẹ̀ ni wá tá a bá ń fọ̀rọ̀ jẹ́wọ́ lójú òpó ayélujára àtàwọn tó jẹ́ aṣíwájú fún alẹ́nu iṣẹ́ yìí tá a láǹfààní sí tí wọ́n ṣe ọmọ Nàìjíríà ọwọ́ tí wọ́n fi ń mú wa bí wàá jẹ́ pé second citizen ni oníròyìn sport Nàìjíríà ni èmi náà sì máa ń gbà bẹ́ẹ̀ kí n lè rí tẹnu wọn gbọ́ kí n lè rí information second citizen ni wá lójú àwọn African sport presenters
ẹnìkan ti tamílẹ̀ lóbó ń bi tá a jókòó sí ní ìsìn náà pé wọ́n ti ń ṣètò lọ́wọ́ láti ra aṣọ míì lábẹ́lé fún àwọn ikọ̀ ti Nàìjíríà tó wà ń bẹ̀ kí n tá a rí ọmọ bá tún fẹ́ jújù báyìí lọ adúpẹ́ o. wọ́n wà tún fọ́tò yà. a tún fọ́tò yà ni ètò tí wọ́n bẹ̀ wọ́n á yọ kó lójú ẹ̀kọ́ olùkára. àfọ̀ ojú ẹ̀ yẹn àfọ̀. àwọn aráàlú òyìnbó pé wọ́n fẹ́ dá sí tó ń bẹ́ ńlẹ̀ á fàyè pélẹ̀ tá a bá lójú ọjà tá a bá dé. ẹ wá gbọ́ mi dáadáa ẹ jẹ́ àmú nọ́mbà yìí dáadáa o nọ́mbà ti Nàìjíríà ọ̀tọ̀ nọ́mbà tàwọn ará òkè òkun ọ̀tọ̀ o fún àwa tá à ń bẹ ní Nàìjíríà fún àwa tá à ń bẹ ní Nàìjíríà ojú òpó tiwa lélẹ̀ 070 55 000 949 fún àwọn tó wà nílẹ̀ òkèèrè +234 80 97 000 949 +234 80 97 000 949 nígbà tá a bá dé láti ojú ọjà láti olú àǹfààní àti gbé ìpè ẹja sinmi báyìí ná. yá ní ó pọ́dún mẹ́rin gẹ́gẹ́ lónìí ní orílẹ̀-èdè Morocco yìí náà ṣáà ni Fusilẹ́jà ọ̀rẹ́ yín àbá tí wọ́n kó gbogbo àwọn ìgbìmọ̀ CAF jọ aláǹṣèpàdé ńjọ́ yẹn symposium afẹ́ ya bátànì míì bí bọ́ọ̀lù ilẹ̀ adúláwọ̀ bí ó ṣe gbòòrò ọpọ́dún mẹ́rin lẹ́nìí gbogbo tó gbòòrò dé àmẹ́nubà tẹ́ gbọ́ dáadáa lẹ́nìí àti nǹkan bíi ti ń bẹ́lẹ̀ tẹ́ tún fi kọ́kọ́ pé Ọlọ́run ẹni ẹlẹ́ni ọ̀ní ọlọ́nìyàn wọ́n ní kàn fi ìṣàkóso Casablanca lẹ̀ Wydad kí wọ́n máa bọ̀ nínú ìgbìmọ̀ aláṣẹ fún àjọ CAF wọ́n sì fi orúkọ wọn kò nu Wydad Casablanca ṣùgbọ́n àṣẹ wọn ò kúrò ń bẹ̀ orúkọ Patrice Motsepe ó kò nu ẹgbẹ́ bọ́ọ̀lù Mamelodi Sundowns ṣùgbọ́n àṣẹ wọn ò kúrò ń bẹ̀ nígbà tí wọ́n fi di ìbò àbí sọ́ọ̀dì tá a fi yan ọmọ oyè ààrẹ fún àjọ CAF lọ́wọ́lọ́wọ́ à ń sọ bí ìgbà náà pé ṣé etí ó pé wa la tún fẹ́ recommend fún wa bíi ti Ahmad ni àbí tí ó pé àwọn àfẹ́ sọ́jú ìgbà náà kọ́mọ́ dàbí pé wọ́n ti mú wa lóhùn kálukú fẹ́ ṣe dáadáa àmọ́ ń gbẹ̀yìn náà first 100 days wa mo fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò ìgbà ní àjọ CAF tí Patrice Motsepe dé a fẹ́ pẹ̀kẹ́lù bí nǹkan rẹ́pọ̀ lẹ́ǹjọ́ náà ká má bàárà lẹ́nu jẹ́ ló jẹ́ kí n sọ pé rárá oṣù kejì oṣù kẹta a wá sọ bíi tí ọkọ̀ tó ń gbé wa lọ a sọ fún alẹ́ ní àmọ́ bí ọkọ̀ gbé wa dé dúró sí bóyá wà tẹ́wọ́ pẹpẹrẹ báyìí ni àwọn olólùfẹ́ eré ìdárayá stakeholders generally inú bọ́ọ̀dù aláfẹsẹ̀gbá bóyá wọ́n wa a sì tẹ̀ dáadáa alójú ọjà padà bọ̀ Fatma Samura lárí tó mo tún láǹfààní àsọ fún wa pé nínú ìgbìmọ̀ aláṣẹ náà àjọ CAF lẹ́nìí Infantino tún ti fẹ́ lòmí ìránṣẹ́ a sì dárúkọ wọn àti tún tí àwa gangan tá à ń pa á fúnra wa nílẹ̀ adúláwọ̀ we are the tools being used against ourselves òun ẹrú sì ń tẹ̀síwájú ẹ kú kalẹ̀. àwọn ọmọ wo gbé èké ọtí láì èké fún wọn ní lẹ́gọ̀ọ́fà má ṣe ká fún wọn ní lẹ́gọ̀ọ́fà má ṣe ká fún wọn léèké òkòṣà èèyàn Pasuma wọ́ndà sáré wọlé kó jẹ western lotto tó bá gé ẹ ọmọ pẹ́ sáré lọ́tò. àwọn ọmọ wo gbé dà àwárẹ̀ àwárẹ̀ ṣàkúṣàkú dà àwárẹ̀ àwárẹ̀ wọ́n tún mẹ́ pọ̀ ní kó tàkà òṣì dànù. You want to dance money, go tàkà òṣì dànù. Blessing dey follow me, mo tàkà òṣì dànù. Some people wan do me, mo tàkà òṣì dànù. 94.9. Makole Mara.
ọdún iléyà yìí ọlọ́run á jẹ́ kí lẹ́dùnú tiwa náà yá ní gbígbẹ́ o. ìdí gan rẹ̀ tí iléeṣẹ́ Infinity Estate tó ń talẹ̀ fọkànbalẹ̀ ṣẹ̀ṣẹ̀ àgbékalẹ̀ iléyà mega promo ìwọ ni kò gbé gbèsè o. ọ̀dà níbo làwọn ilẹ̀ tí wọ́n fẹ́ tẹ̀ wá tẹ́ lọ ṣe polytechnically and seriously. bàbá gbàjámọ̀ yes fún yín àti gbogbo ẹni tó ń jàǹdà kàtí ra lẹ̀ kọ́lé ayọ̀. ilẹ̀ Infinity Estate phase 3 tó wà ní kílà ẹ̀fọ̀n town 250,000 ní tẹ́lẹ̀ ṣùgbọ́n ní báyìí ó ti di 90,000 naira per plot báyìí pẹ̀lú 45,000 owó dọ́kúmẹ̀ntì ẹ̀. bákan náà ilẹ̀ Infinity Estate tó wà ní Mọ́nàtán road èjì òkú bus stop láfíà olódò lálùpọ̀n 600,000 naira ní tẹ́lẹ̀ wọ́n ti sọ di 180,000 naira per plot báyìí eléyìí ní sí ọ̀fọ̀ July 14 ló máa parí o. ẹ̀bùn wà lẹ́rẹ̀pẹ̀tẹ̀ tètè gbéra àǹfààní ìwà fẹ̀yẹ̀ mẹ́wàá àkọ́kọ́ tó bá ń kọ́ sanwó àti pé tí a bá rẹ̀ kankan ẹ máa gba 200 blocks lọ́fẹ̀ẹ́ àyẹ̀sọ́ díẹ̀ náà wà o. ọ́fíìsì Infinity Estate wà nílé epo àgápè lápáta Ìbàdàn tẹlifon 081-222-911-45 lẹ́ẹ̀kan sí 081-222-911-45. láti gòkè àgùnlà láyé èèyàn nílò ìtọ́sọ́nà ẹni tó mọ̀nà débi àṣeyọrí. FMH International HR àwọn ni gbajúgbajà akọ́ṣẹ́mọṣẹ́ iléeṣẹ́ alárinà tó mọ ojúlẹ̀jà bá ti ń tọ́ni sọ́nà finimọ̀nà nípa bí gbogbo òǹwáṣẹ́ ṣe lè pàdé àwọn òǹgbanisíṣẹ́ pàápàá jùlọ láwọn orílẹ̀-èdè tó wà lókè òkun. FMH International HR alábàáṣepọ̀ gidi ni wọ́n jẹ́ pẹ̀lú àjọ oníwádìí ìjìnlẹ̀ àgbáyé tá a mọ̀ sí United Nations Volunteer Research Group láti jùmọ̀ tọpinpin wàhálà táwọn ọmọlẹ́yìn kojú nídìí ìgbìyànjú ajé lọ sílẹ̀ òkèèrè ìyẹn ọ̀rọ̀ tó jẹ mọ́ international migration àti international labour activities. ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé o nílò ìmọ̀ tó jinlẹ̀ dáadáa nípa ìlànà à ń tẹ̀lé láwọn pápákọ̀ òfurufú tó fẹ́ gbà sọdá sílẹ̀ òkèèrè. lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí United Nations Volunteer Research Group pẹ̀lú àjọṣepọ̀ FMH International HR ń ṣe research lórí ẹ̀dùn ọkàn àti ìpèníjà tẹ́ ẹ bá ní. questionnaires táwọn òṣìṣẹ́ FMH bá fún yín lágbègbè yín lẹ́yìn ṣàlàyé ìrírí yín sí. fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kàn sí wọn ní 3rd and 9th floor Cocoa House Dùgbẹ̀ Ìbàdàn. telephone 0817 4444 627 àti 08168737222. egbògi kan ti délẹ̀ yìí egbògi àtẹ̀jẹ̀ ṣe ni ó dára fẹ̀jẹ̀ gidi gan Veneto cleanser ló ń jẹ́ o. Veneto cleanser ló ń jẹ́ o. ojú rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́ kí làṣírí ẹ wà rí. Veneton cleanser ni. já mi sí ọ̀rẹ́. Veneton cleanser egbògi àtẹ́jẹ̀ṣe tí bádọ̀tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. amọ̀nà ti dé o. Veneton cleanser egbògi àtẹ́jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà ti gbàlódé. NAFDAC fòǹtẹ̀lù MA1 Nigeria Limited ni wọ́n gbé Veneton cleanser jáde. a wà ní nọ́mbà 17 ọba akínyẹlé off Adeogun street Aláàfin avenue Olúyọ̀lé estate ring road Ìbàdàn telephone 08034051533 fún títà àti rírà ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneton cleanser àmọ̀tẹ́kùn egbòogi tí ń ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Sporting Crystal. Sporting Crystal. Everyone's watching. You know it's serious. We're getting closer. This isn't over. The pressure's on. You feel it, but you got it all. Believe it. When you fold it up, oh oh, and if you fold it up, eh. Tamina, mina, sangalewa. 'Cause this is Africa. Tamina, mina, eh. Waka, waka, eh. Tamina, mina, sangalewa. This time for Africa. Rafniyi ẹ ṣeun gan ni mo rí ojú òpó yẹn ìkan wà ńbẹ̀ tó jẹ́ pé ibẹ̀ ni kó jókòó sí tiẹ̀ àmọ́ bí n bá ti lò lórí ètò yìí kálukú ló ní pattern tó fi ń ṣe program ẹ̀ lára àwọn òṣìṣẹ́ tá a ní nílé iṣẹ́ wa ń bì báyìí bó mo ṣe rí pé ó rọjú nìyẹn lágbọ̀n tìbí màá tuntun nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí ẹ ṣe kúfẹ́ ni ẹ kàn kan síbẹ̀ náà lẹ́ẹ̀kan tá a gbọ́dọ̀ má kà á pẹ̀ kẹ́lù tó rájọ sọ pé àjọ ń ṣe ètò náà ni kò gbọ́dọ̀ jẹ́ ohun tiwa nìkan náà ni ó máa jáde. Referee ló kọ lẹ́yìn happy weekend again crew. Sports issue in Nigeria is like a tree plant by the riverside. As you cut the leaf today, few days later it grow another. Ugly issues in Nigerian sport days after days. When will Nigeria get it right again in sport? Furthermore, okay, ẹ ṣe àtúmú mi náà gbogbo ẹni tó kàn sí apátápátá la dúpẹ́ lọ́wọ́ yín. A ti ṣàdéhùn ojú òpó pè ṣùgbọ́n ẹ jẹ́ kájọ pawọ́pọ̀ ká kí Matthias Graf Trump káàbọ̀
sínú àjọ CAF lára àwọn ọmọ oyè eléyìí tí a tún yàn láti inú àjọ FIFA nìyẹn 2019 April ohun tó jáde lẹ́nu Infantino ìdíje Super League nílẹ̀ Europe a débẹ̀. hello. hello ẹ káàsán. ẹ káàsán sà. Abi Manju látọ̀dé Òmù Ọ̀ṣun state. ọdẹ Òmù Ọ̀ṣun ẹ káàbọ̀ sórí ètò sà. fẹ́ẹ́ rí ọ̀rọ̀ Nàìjíríà bá a fi máa sọnù ẹ̀rí kó sí akínyìn gan ìfà tó bá sọ pé bí gbogbo sport tá à ń gbọ́ ti ń lé léyìn ní báyà Nàìjíríà yìí pàtàkì ẹ̀. ebi wà pààyàn tí yẹn bá sọ bá a ṣe ń sọ èyí tí yẹn bá ń sọ báyìí ebi yóò pa nǹkan kò ní rẹ gúsọ́dọ̀ rẹ. Ọlọ́run wà tó yín. ọ̀dà àmín. so Ọlọ́run bá kun yín tá a bá ní a máa ṣe lọ báyìí tí gbogbo ẹ̀ bá ń lọ báyìí a ní ìrètí Nàìjíríà bọ̀ tí àbáwá lè sọ tọ́ra bá ń wọ́n ẹran ọmọ wa tá a bì yán padà máa gbégbó aṣèpè náà ni. ẹ má jẹ́ wọ́n ṣépè fún àṣìṣe tọ̀ náà ni. ẹ ṣeun sá. òjò Nàìjíríà sí Nàìjíríà wá ń wọ mọ́fì lọ sí Olympic láti pa lówó lọ́wọ́ Nàìjíríà àròjọ wájú Ọlọ́run. ẹ ṣeun gan ni sá o. ẹ káàsán sá o. ẹ káàsán o. yes sir. bàbá àdìbò ló ń pè láti Aláró. Aláró Ṣàngó Ìbàdàn. bẹ́ẹ̀ni. ẹ káàbọ̀ sórí ètò sá. yes sir. bẹ́ẹ̀ rí ọ̀rọ̀ líìgì Nàìjíríà yìí. yes sir. àti Nàìjíríà lápapọ̀. bẹ́ẹ̀ rí tẹ́bà yẹn tẹ́bẹ́ mi ò ní tàn yín ẹ̀ ń gbìyànjú gan o. ká ní èmi lèmi wà ní pòṣíṣẹ́ yín láti máa èmi ò ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà mọ́. lóyún náà bẹ́ẹ̀ ti ń pariwo mo sáà bẹ àárẹ̀ ń tí mo gbọ́ nínú wọn. àdúgbò sẹ́ni tí mo gbọ́. ẹ̀yin ẹ búyàn ẹ mọ̀ pé wọ́n gbọ́. kò sáyì padà kankan bẹ́ẹ̀ ṣe ń pariwo bá ṣe ń sọ̀rọ̀ báyìí ṣe kò sáyì padà kankan. ọ̀gọ́nà sásànù wa lórílẹ̀‐èdè nìjà ṣùgbọ́n màárọ̀ ni àtúnṣe ẹni lọ pé èso àtẹnumọ́ràn ni kì í jóná. tó ojúṣe gbogbo wa ni ẹ ṣe ogan sa o. a tún mú kan yẹn náà sí. hello. ẹ káàsán sá o. yes sir. ẹ kúṣẹ́. yes sir. ojú ọ̀nà ìsìn yẹn. àmì yàrá. mo kí àbá ọlọ́sẹ̀ mo sì kí omidan. gbogbo wa ń jẹ yín o. Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ mi. àmì sá orúkọ yín sá àti ibi tẹ́ ẹ ti kàn sí wa. orúkọ mi ni Túndé Omuyes láti Olúyọ̀lé. Olúyọ̀lé ẹ káàbọ̀ sá kọ́sítọ́mà dáadáa ní mo orúkọ yẹn. ẹ̀rí tí kàn máa ń dùn mí akitiyan tẹ̀lé sí wọ́n ń fi lórí ọ̀rọ̀ Nàìjíríà gan. mo kọ́kọ́ máa ń rò pé ṣé Sporting Crystal yìí ṣé ó wulẹ̀ wà ní bọ́ọ̀lù ni tí fi máa ń ta la pẹ̀lú àwọn ìṣesí mi tí wọ́n bá ti tí máa ń rìn la. ní ìgbà kan tó gba ẹsẹ̀ sport kan ẹ wá ń sọ̀rọ̀ ó sì fẹ́ mú mi dé wá. níjẹ́ náà ní Nàìjíríà ó ń bò là ń lọ sí Nàìjíríà yìí fún àpẹẹrẹ 32 FM là ń gbọ́ yìí. àmì ẹ̀fẹ́ kóró ìjọ́nbì kan gbogbo oròyìn iléeṣẹ́ rédíò wa wà ń bẹ̀. ó wá ní iléeṣẹ́ rédíò yẹn o ó kẹ́yìn ọ̀ lọ rẹ o wọ́n wá mú kí iléeṣẹ́ wọn lọ kọ̀ wá sí lógó rédíò tó ti wá ń bẹ̀. ẹ̀gbọ́n sọ́sọ́ ṣe é gbọ́ létí. ìdọ̀tí gbà. jákẹ́ẹ̀tì ọ̀rùn kò wọ́pẹ́ à tẹ̀sán tó ti wá rè rédíò tó lè ń bá iṣẹ́ rè wọ́n á wọ láńkàdá wọ́n ń wọ gbogbo ẹ̀ mọ́ra wọn. sẹ́yìn Nàìjíríà rẹ̀ gẹ́ wulẹ̀ ti wọ́ fúnra rẹ̀. ọlọ́wọ́ bá wa tù. ọwọ́ ní sálẹ̀ mi ṣùgbọ́n náà nìkan ní ọ̀rọ̀ wa tó. bóyá ẹ̀ ní mẹ́nu bá ẹ̀ mọ̀ mẹ́nu bá ṣùgbọ́n ọlọ́wọ́ mọ̀ bá tó yín sọ náà. àmì sáà ṣe sá o. hello. tọ́ ẹ kásìmí fún ìpè díẹ̀ ná kásìmí díẹ̀ ná alàgbà Adébáyọ̀ ojú òpó Facebook wa wà ń ṣíṣí fẹ́ni tí ò bá ráyè wọlé fún ìpè á tún ṣí ìpè náà lẹ̀ dáadáa láàrin ìṣẹ́jú 5 sí àsìkò yìí àmọ́ Facebook wa kò sí ní tẹ́ kọ síbẹ̀ tá à ní rí kà Àtìlọ́lá Ọlátúndé wọ́n kí wa any news on Ọ̀párànọ́sì àti ká gbọ́ wa ni Ọ̀párànọ́sì ti dapọ̀ máa kẹgbẹ́ wọ́n jọ gbá ìdíje tí mọ̀mọ́ wa gbé kalẹ̀ ni ok ó ti dé padà yes ẹ máa gbọ́ 32 FM dédé ìròyìn òní nù yín ọ̀dà ẹ jẹ́ kí n ṣàpọ́nlé ẹni. hello. hello. ẹ káàárọ̀. Ibrahim láti àpáta. Mr. Ibrahim.
mi ò ní oore ọ̀fẹ́ àti já rárá torí pẹ́yìn ni mo ti pín nọ́mbà Nàìjíríà àti ilẹ̀ òkèèrè. Mọ̀kúrọ̀ bá ti ṣe wá vendor ìfọlá máa ń sábà fẹnu mọ́ bẹ́ẹ̀. ìtẹ̀gẹ̀ bá ti kà á lẹ̀ ṣé àmì kó wá pọ̀ a sì lè jókòó jókòó ètò tán ìtẹ̀gẹ̀ bá ti kà á yes sir. ní ìṣẹ́jú mélòó kan kẹrí lórí ọ̀rọ̀ Nàìjíríà ẹ ṣe tẹ̀ ń fi tó wa létí ẹ ṣe tẹ̀ ń jẹ́ káwọn tí wọ́n ṣe náà kán mọ̀ wípé àwa ń rí o ẹ ṣe ọlọ́wọ́n ọba tó ń jẹ́ ká rí látọ̀dọ̀ sí káwọn náà dẹ̀ ń rí ọlọ́wọ́n ọba ò ní mú yín kúrò ń bẹ̀. àmín. ọlọ́wọ́n ọba yín fún yín nípa tí kápọ̀ tó fi ní lè ka yín sí ìfẹ́ nìkọ̀ọ̀kan wa. ẹ ṣe wá rí lórí ọ̀rọ̀ tí a ti sọ ṣe rí mo ṣẹ́nu kù ń jọ́ tí ẹnìkan kò pé ẹja máa sọ̀rọ̀ kínní àtàwọn máa sọ̀rọ̀ orílẹ̀-èdè wa ìmọ̀ ká máa sọ gbòmíì kápò black and white wàláyé tàlà ìdí ìkó bá bẹ̀rẹ̀ látòrí black and white ni ó ti bẹ̀rẹ̀. ṣẹ́rí ibi tí wọ́n kàn ń gbé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí kà wọ́n gbé ka pé bàbá mú kankan ká máa mú wá látòkèèrè ni ìgbé ká máa mú wá látòkèèrè ni nǹkan tí wọ́n ti gbé kalẹ̀ nìyẹn. ọ̀kẹ́rì níṣẹ́ wọ́n ti ń retí àwọn tí wọ́n tún máa mú wá látòkè láti wá máa gbá bọ́ọ̀lù fún wa láti wá máa ti basketball fún wa láti wá máa ti athletics fún wa torí pé ìyẹn ló lè mú nǹkan gidi wá fún wọn. mo ń sọ eléyìí torí pé kí wọ́n lè jí gírì kí mi ò fi gún wọn tó bá sì rí ilé ìgbó náà kó fi ṣiṣẹ́ gidi. gbogbo tí wọ́n máa mú wá látòkè tí ó máa jẹ́ pé yóò máa rọrùn fún wọn òun ni wọ́n ṣètò ẹ̀ wọ́n ṣètò bí ló ṣe gún bí wọ́n ṣe sọ gbogbo àti máa sọ wípé ilé ò da ni wọ́n ń fẹ́ ìgbésẹ̀bó náà ni wọ́n ń ṣe o ìbò ni wọ́n ń para wọn lójú títì o ìbò ni wọ́n ń ṣe báyìí tí àwọn ọmọ kan lè fẹ́ wọ́ láti England wọ́n wá ní pé wọ́n ní wọ plane wá tí àwọn ọmọ wọn lè fẹ́ wọ́ láti àwọn ọmọ aríta ní Abraham àrí gbogbo ẹ̀ àmọ́ ní adéyàn nílò òkèèrè. a máa ṣẹ́nu kò bẹ́ẹ̀ ṣe sọ́nà ni ẹ ṣe gan ni sir. Yes sir. Okay, ní Olúwatóbilọ́ba Emmanuel, I was amazed when I read the news and saw the pictures of our contingent in Mufti. Don't we have kitchen company for our athletes except in football? I think this comes down to our administration and bad focus. It is well. Thumbs up to the crew. Thank you. Alàgbàdébáyọ̀. Atọ́kùn. Puma ti jẹ gbèsè bẹ́ẹ̀ ti wọn ná 4 years contract ni. Wọ́n mọ̀ retí pé káwọn rí aṣọ àwọn lọ́rùn Nàìjíríà ní Olympic ni. AFN Athletics Federation àtàwọn ikọ̀ wọn ní pàtó. Ṣé Nike yóò wà lọ́la? Ṣé Adidas yóò wà béèrè wa? Nígbà tí wọ́n ní tó ṣẹlẹ̀ sí Puma á wà láàrin sponsor ẹni tó fẹ́ ṣagbátẹrù tí wọ́n káṣọ fún akógbẹrù fún wa pé ẹ lọ wọṣọ wa kọ́mọ̀ pàwọ́ àti Nàìjíríà jọ ń ṣòwò àti jáǹtàn mọ́ nísìn aṣọ wọn ò ní ṣe lò ń bẹ̀. bẹ́ẹ̀ni. bá a bá wá pe ẹlòmí ibo sponsor ti fẹ́ wá fún other event Alàgbàdébáyọ̀ tán mọ̀ pé bá a ṣe é ṣe rè. ọ̀dà a má jà pẹ́ mẹ́ o. nígbà tí a sọ ní ọ̀sẹ̀ tó lọ ta ní àwọn custom wọn ò tún kó rẹ̀ sí mọ́ jèsì wọn gbà. executive order lásán lè sọ pé kwáṣọ yẹn lẹ̀ láti gbà yẹn. so kí ni wọ́n sọ pé ń bẹ́ẹ̀ nu aṣọ lábàlù àbábọ̀ ṣẹ́gbọ́n kankan. ó ṣeé ṣe tí wọ́n sọ rí pé bóyá owó onshore offshore 35 million. owó Mediterranean lè ṣe. onshore offshore bó ṣe yé mi mọ́nu. ṣẹ́gbọ́n kankan lẹ́yìn a lè gbọ́ ìyẹn number 1. number 2 bẹ́ẹ̀ ni pé àwọn tí wọ́n ń bẹ ní NSC àti NOC tí mínísítà sọ pé àwọn ò nílò mọ́ ó ṣeé ṣe kí wọ́n stage wàhálà yìí kọjá pé wọ́n fẹ́ fi embarrass minister. ebe oní ministry nìkan ni ọmọ dá sí àti olympic. olóbó tó ta mí ni pé alákòóso wa ni ẹ sọ pé àlù aṣọ tí wọ́n kó wá láti Germany yẹn. ara ibi tí àwọn kan dẹ̀ ń bẹ tán ti ń fit fat lórí pé wọ́n máa ń lo àwọn aṣọ yẹn. wọ́n ṣe kórè àti ìlú rárá ìjọ tó ń kórè aṣọ ní àwọn kan mẹ́tẹ́ pé contract àwọn náà ń fit fat on it. èmi ò rí ìwádìí ṣe débẹ̀ o. ìwádìí bẹ́ẹ̀ tiẹ̀ ṣe débẹ̀ fún yín láṣẹ láti sọrú ẹ̀. náà ní tẹ́mi ń gbìyànjú àṣọ ni pé ẹ wo ẹnìkan Alhaji Yusuf Ali mo ti máa ń sọ wọn wò wá. ebi Nàìjíríà ló fẹ́ play against Niger of all countries. àwa jẹ́sẹ̀tì yẹn ti tó bá àti Nàìjíríà fẹ́ wọ jẹ́sẹ̀ 50 níjọ yẹn wọ́n ò rí jẹ́sẹ̀ wọ̀. ọ̀rọ̀ branding yẹn mo fẹ́ ká sọ o. so branding that one we I'm telling you. hello. ẹ mọ̀rọ̀ yín fúlẹ̀ Alàgbàdébáyọ̀. branded tá à ń wí yẹn ó likely kó jẹ́ pé àwa la jẹ gbèsè kó má jẹ Puma ló jẹ gbèsè yẹn. torí pé àlọ́ aṣọ wọn. because àti àjàmbá àdéhùn. àti jàmbá àdéhùn tá a bá wà lọ́wọ́ àbọ̀nsìn ó sì ṣe ti kọjá pé owó gbèsè yẹn wọ́n pa lọ́bọ̀lọ́ ni wọn ò ní jẹ́ ká mọ̀ because wọ́n mọ̀ pé embarrassment ní fún léde. hello. Nàìjíríà
Nàìjíríà. Igi ọkọ̀ doríkodò òjòjò mi ṣe wẹ́bẹ̀ ọjà o. Igi ọkọ̀ doríkodò òjòjò mi ṣe wẹ́bẹ̀ ọjà o. Ọ̀rọ̀ dùn ra wọn lókè. Òṣùpá bomi lójú rètè rètè. Ẹ ṣọ́ra ẹ jàjàjà ẹ sọ kọ́dọ̀rọ̀ ọ̀rọ̀. Mama jẹ́ kókó náà kándù sí ẹ lẹ́sìn. Me and you again, 1-on-1. Alàwárí báyọ̀ ó dá jẹ́ ìtọ́jú omi rẹ̀ bẹ̀rẹ̀ ó ti gbàwé aláàárọ̀ látàárọ̀. Nígbà tí ẹ̀ mú ọmọ òye bọ̀ láyé Ahmad àwọn aṣojú tí wọ́n bí báyìí ní in the best interest of Nigeria Ahmad dé àrípa rẹ̀ lórí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wa. Nígbà tó yá tí ọ̀rọ̀ South Africa dé multi-billionaire Patrice Motsepe a padà lẹ́yìn Ahmad a ní Motsepe ló lè ṣe bí o tiẹ̀ sí Motsepe mọ́ Senghor wọ́n ti kó lọ́wọ́ ẹ̀yìn Gianni Infantino ni àwọn ọmọye tó kù ọfẹ́ ọkọ̀ ọwọ́ wọn lẹ́yìn Ahmad kejì náà tó náà fẹ́ dupò ọwọ́ rẹ̀ lẹ́yìn France ni Ahmad gẹ́gẹ́ tí ń réwé lè bọ̀ ó ti jẹ́ pé náà báyé jẹ́ wọ́n bọ̀ ló jẹ́ nípa ọ̀rọ̀ à ń fi owó ẹgbẹ́ à ń fi owó àjọ CAF tí ò tí ì tó gbọ́ bùkátà líìgì wọ́n fi ń rán àwọn èèyàn ní ájì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn àdéhùn àwọn iléeṣẹ́ tó ń ṣagbátẹrù ìdíje Confederations Cup àti CAF Champions League gbogbo ẹ̀ náà fèsù ṣe débi pé orí fóònù láti wọ́n wá Champions League káàkiri láì ṣe NPFL Nàìjíríà. picture àtàwọn players. orí fóònù láti ń wá géèmù kiri irú fáínà yìí nìkan náà fẹ́ ṣò fún wa nísìn ọ̀rọ̀ ló sì tẹ́lẹ̀ bẹ̀ ìjà tún lọ lórí ẹ̀ lọ́wọ́ lórí pé ó ṣe jẹ́ pé iléeṣẹ́ báyìí lẹ́gbẹ́ fún àwọn tó pé wa lọ́lọ́run èmi ìfẹ́ dá sí financial aspect tó ní ṣe pẹ̀lú eré ìdárayá àmọ́ ibi títí ń pa lára mi ì lè ṣiṣẹ́ bì kan kí n má jẹ́ ń bẹ̀ àmọ́ ẹ jẹ́ káwọn tẹ́ fi yín bẹ̀ náà mọ̀ pé no ìtẹ́ ẹ̀ náà wá ṣe àṣẹ o èyí ṣe àṣìṣẹ́ tì ní jèrè akíkanjú máa jẹ láyé mi àbí akíkanjú ní sanwó fún àwọn ọmọ mi àmọ́ ẹ má jẹ ọ̀run má yé fine àti mú Patrice Motsepe dé nísìn ọ̀gá wa kan láti orílẹ̀-èdè kan ní dákọ́ njọ́ wọn ti sọ̀rọ̀ Motsepe báyìí tara ti ń kan mo ló dàgbé kìíní yóò pé ẹ̀gbọ́n yìí. kò ní rí nǹkan jọ. ìsìn tẹnumọ́ àṣẹ mi ò tí ì ríran gbà tó yá àwọn ohun kan tún jáde nígbà tó yá ló yé mi ẹ wọnú ibẹ̀ jù mí lọ mo yá dákẹ́ àmọ́ níbi tọ́rọ̀ dédò yìí nìsín téèyàn fi mọ̀ pé lẹ́ẹ̀kan sí ẹjẹ́ mọ́ kí Matthias Grafstrom pé wọ́n káàbọ̀ sí inú àjọ CAF láti ọ̀dọ̀ FIFA personal assistant Infantino gangan ni ó ti wà ní executive committee CAF báyìí. ẹjọ kẹ tó lọ. bọ́bọ̀ ẹ bá ń kọ́lẹ̀ ni àdébẹ́ ẹ má gbàgbé sà ó ti wà ní executive committee CAF báyìí. Champions League wa club wo náà ṣe kíní kọ́ ni Congolese side kan ṣáà ní lára àwọn tó lórúkọ lọ́dọ̀ wọn ni ngbà tí ó gbé tí ó ń ná jáde fún Champions League ọdún tí ò tí ì parí tí ó gbé jáde wọn ò rí 70% ẹ̀ padà tí wọ́n ná ṣe líìgì nu Confederations Cup ní ìsèmí ọmọdé wọn gbà bóyá wọn ti parẹ́ ni o Confederations náà ni. wọ́n ronú sí CAF Confederations ṣé lọ́jọ́. àtẹ̀mọ̀. wọ́n ronú sí. tọ́ àṣekágbá Champions League ní àṣálẹ̀ tòní. bẹ́ẹ̀ni àyálẹ̀ àti Kaizer Chiefs wọ́n ti ní kọ́ ọmọ yẹn lọ jókòó dání àpèyí pé kéṣó ni ó múlé lónìí àwọn ronú sí lọ́wọ́. yá ibi tí mo ń bọ̀ rè wọ́n ti mú Motsepe dé nísìn ariwo lọ lọ́tún ariwo lọ lọ́sì lọ́dún àwọn tí wọ́n rí inú ilé tán tí wọ́n sì fúnra wa kéékèèké lábọ̀ pé bùkátà CAF kọ́lẹ̀ ní í gbọ́ investment ẹ̀ ló ń mójútó à ń lo àjọ CAF láti tún iṣẹ́ ara ẹni ṣe ni bọ́lá ọ̀bà wa rí bẹ́ẹ̀ ìkànnì sọ lánàá mọ́jẹta wípé àwọn oníròyìn South Africa gò lórí ọ̀fẹ́ ìfún èyí ọ̀kan láti lọ sí Morocco ìwọ ní ààrẹ Kaizer Chiefs rèé ìhórí ẹ̀ ló ti wá olóye kan ń béèrè pé ká ní Mamelodi Sundowns tó jẹ́ tiẹ̀ lọ́fẹ́ lọ ṣé kò ní sí media office kan ṣé bẹ́ẹ̀ ni kòró burú tó tàn lé fún oníròyìn bí bẹ́ẹ̀ ń ṣe bá wàsíkàtì tó tẹ́ ní òṣèrò ìwọ ẹjọ́ kò lórí àga bí kẹ́ni tó kò lọ́jọ́ kò lórí àga ẹlẹ́kẹwàá àbá níṣẹ́ ta fẹ́ jẹ́. ẹ ní sọ̀rọ̀ tán. àṣẹ o. ṣe rí ibi tí màá ti bẹ̀rẹ̀ náà ni mo ní iléeṣẹ́ ẹni kí n wá jẹ alága gbogbogbò kí ni màá ṣe tẹ́lẹ̀ iléeṣẹ́ mi ni màá favour nítorí pé kí ni ibi tí mo jókòó sí ó ti láfojúsùn tí mò ń fojú sùn èmi kàn wá bá yín wò pé ṣáàjẹun wà ń bẹ̀ àmọ́ kókó tèmi ní priority tèmi ni pé iléeṣẹ́ tèmi o níwọ̀nba tí mo fi wà ní alága yìí o
n tí màá jẹ kúrò lélẹ̀ a ti ní target a dẹ̀ ti létò ṣe wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbọn sí káàfù generally ṣe rí African sports generally African sports ọlọ́run ló lè bá wa ṣe. ọlọ́run ló sọ̀kalẹ̀ wá. ọlọ́run kọ́ ni ó sọ̀kalẹ̀ àwọn èèyàn nítorí pé kí ni a mọ àwọn tó lè ṣe kínní tí wọ́n mèsì wá wọ́n wà àmọ́ torí pé tẹ́lẹ̀ bá débẹ̀ mi ò ní rí jẹ tí Krista bá débẹ̀ mi ò ní rí jẹ mi ò ní jí ó débẹ̀ tí Kuti bá débẹ̀ mi ò ní Krista ò ní rí jẹ mi ò ní jí ó débẹ̀ àwọn ìṣòro tá a ní nìyẹn ní African football pé ẹni tó tọ́ ní kẹ́ ẹ jẹ́ kó ṣe nǹkan yìí àfẹ́ ẹni yìí tó bá ṣe yóò fún wa lésì àfẹ́ ẹni tí ibi tí màá sá ti rí nǹkan jẹ ní tí màá sá jẹ yìí gangan náà ni wọn bá wàá jẹ tán lẹ́nìí báyìí nísìn káwọn ọmọ tí ń bọ̀ kàn mọ́ rí nǹkan kan jẹ mọ́ ṣé àwọn ọmọ tí ń bọ̀ yẹn sáwọn kọ́ ló yẹ ká máa ṣètò lẹ̀ fún ni àbí nǹkan táwa fẹ́ jẹ nísìn kò yẹ kó máa rí báyìí lọ a nílò àwọn nǹkan tí wọ́n dìde tó bá wá yẹ ẹ̀mọ́ ni pé níbo ló ti wá ọmọlébo ni ó ti pẹ́ nílùú òyìnbó kò yẹ kó wá jọba lé wa lórí tó bá mọ̀ ọ́n ṣe dáadáa ẹjú ó ṣe nítorí pé kí ni àwa tá a wà ń bíbẹ̀ àwa tá a jára alẹ́ gan tá a wà ń bẹ̀ gan mo fẹ́ jẹ tán a fẹ́ jẹ tán lẹ́ẹ̀kan náà ni kò sí pé mo fẹ́ sẹ̀kù. ẹnu yín fẹ́ ni. ẹnu wa fẹ́ ẹnu bá wa fẹ́ bẹ́yàn bá wa jẹ tán ó ti jẹ tán náà nù kò sí nǹkan tẹ́lómi ń bọ̀ wá bá kò dé yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ. ẹ ti fulẹ̀ mọ pàápàá lọ́dọ̀ yẹn Lágbádé Báyọ̀ aláfi bọ̀dẹ̀ ẹja máa ṣe kò sówó nínú àjọ CAF láti gbọ́ bùkátà àwọn club sites wa ibi tó ti ba Nàìjíríà sọ o kò sówó nínú àjọ CAF ṣùgbọ́n a kí alákòóso kan nínú àwọn tó ń ṣe àkóso eré ìdárayá nílẹ̀ adúláwọ̀ àbí mọ̀dàkọ̀ wọn àbí mọ̀dàkọ̀ orílẹ̀-èdè ni Team Mark àwọn tó bá já tán kan lọ wádìí orílẹ̀-èdè tó ṣe pé wọ́n kú oríire ọkọ̀ tuntun tẹ́sẹ̀ gbé wọlé 335 million 29 model 2019 model ọkọ̀ tuntun 335 million kò sówó nínú àjọ CAF. Ransome Kuti atọ́kùn kò ń ṣe àṣírí tó bò mọ́. ẹ jẹ́ kí n tó kọ́. a ti kọ́ọ̀tì lẹ́ẹ̀kan padà bọ̀ lọ́dọ̀ yín ni kó lè kárí. Ransome Kuti atọ́kùn nígbà tí ogún òjàbí kan ọ̀rọ̀ lọ́tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ nígbà wọ́n yanjú ẹ̀ náà ọ̀rọ̀ náà tún ní. nígbà tí Super League Europe tí ó gbìnà ya Infantino sọ àwọn ọ̀rọ̀ kan nígbà tí wọ́n sọ pé kí World Cup ó di ọdún méjì Infantino sọ ọ̀rọ̀ kan ó sì rí àtìlẹ́yìn ilẹ̀ adúláwọ̀ gbà pàápàá jùlọ Patrice Motsepe bí Motsepe bá sọ pé òun ṣe àtìlẹ́yìn táwọn Senghor bá yarí tí Fusileja bá yarí tí Amaju Pinnick bá yarí ó túmọ̀ sí pé kèé ṣe Áfíríkà lọ́sọ lápapọ̀ nu etí Motsepe sọ yẹn àmọ́ ìgbìmọ̀ rẹ̀ lọ́sọ̀nù ó túmọ̀ sí pé Nàìjíríà náà lọ́wọ́ sí i. Super League dé Europe àwọn èèbó yarí pé fẹ́ bá tàwọn jẹ́ klọ́ọ̀bù tó kú ó kù ìwádìí lọ ìwádìí bọ̀ wọ́n ka ó kọ Infantino mọ́ àwọn tó ṣagbátẹrù kínní nílẹ̀ Europe nígbà tí ó rí pọ́npọ́ ọ̀rọ̀ àti ìgbésẹ̀ táwọn èèyàn ń gbé àbùkù Infantino bọ́ta ó ní òun ò mọ̀ pa rẹ̀ èmi sọ fún yín nísìnyí pé ọ̀rọ̀ tí Infantino sọ ní 2019 April bí ọ̀rọ̀ tí particular day wípé Super League ń bọ̀ nílẹ̀ adúláwọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ gbésẹ̀ rẹ̀ báyìí àtòsí ń bẹ́lẹ̀ Super League ní títẹ̀ èbó láwọn ọ̀fẹ́ pé yọ pa àwọn klọ́ọ̀bù àwọn ibi ní experimental class tí wọ́n ti wá dán kínní ìwò owó jẹ́sì kó pẹ́pẹ́ rẹ̀ lẹ̀ mẹ́yìn bá gbọ́ gan-an èèyàn fẹ́ ṣe $20 million is involved klọ́ọ̀bù ogún $200 million lọ́dún kan àwọn tí ń bẹ́lẹ̀ gan ní ìsìn gan èyí bá ó lọ sí South Africa wọ́n takú sóòtẹ́ pé tí wọ́n bá sanwó fúláìtì àbí san àjẹmọ́nú àwọn ò tí ì dé ibo lèyí bá ti fẹ́ rí $20 million ibo Rangers ti fẹ́ rí àwọn tó wà nù Aitio Cup tó ń gbá lọ́wọ́lọ́wọ́ sí mọ̀ pé kìí ṣe klọ́ọ̀bù tó wà ní PFL ní kógojá àfi tá a bá rún mọ́ ibo wọ́n ti rí owó yìí Super League ṣó pé wá ní àbí kí wọ́n dá padà. ẹ ṣe àtọkùn máa bẹ̀rẹ̀ láti bí ẹ rí wípé tí ò bá ṣe pé Infantino ó ní nǹkan tó fẹ́ mú lórí kìíní yìí wọ́n ti ní àfojúsùn kan èmi rò pé kó tó di pé wọ́n gbé kìíní jáde àwọn kan ti jókòó ní round table wọ́n ti jọ fojú sùn kankan ní ti Super League yìí ẹ pé kì í ṣe pé Super League yìí kódà kí adúláwọ̀ sọ pé àwọn ò fẹ́ wọ́n tún gbé lọ kọ́ńtínẹ́ǹtì míì. kọ́ gbé lọ South America bíi North America ọmọ FIFA mélòó tó jẹ́ pé wọ́n yàn tí wọn ò dìbò fún ló ń bẹ nínú àjọ tó wà ní South America àti North America ó sì jẹ́ pé bí iná máa ń gbìyàn sí. ẹ ṣe àtọkùn ẹ rí i pé wọ́n ti rí wa bẹ́ẹ̀ náà ni ibi tó ti ń jẹ́ pé FIFA president yóò yàn CAF president fún wa ní wọ́n yàn ilé ìfún wa nínú a sì gbà ó tẹ́ wa lọ́rùn tó ráṣojú wa náà sọ bẹ́ẹ̀. kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ náà gbogbo tó bá ti gbé wá náà ká gbà bẹ́ẹ̀ ni ẹ rí i pé a máa ń sọ̀rọ̀ kan pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé àìṣedéédé ara ayé ní mo ní rántí ara ọ̀run
ẹ̀ẹ́dì pé gbogbo àlà ń bẹnu àtẹ́ lu bàbá Cameroon yìí kí lorúkọ Isa Hayatu abọ́ ọlọ́dún gbẹnagbẹna là ń bẹnu àtẹ́ lu pé bàbá yìí ò ṣe dáadáa tó ṣùgbọ́n ní gbogbo ọdún tí bàbá yìí lò ní CAF lóòótọ́ ni bàbá yìí ò dáa ṣùgbọ́n gbogbo ọ̀rẹ́ dẹ̀ tójú wa ní láfíríkà gbogbo tójú wa ní láfíríkà nídìí fúbọ́ọ̀ mi rò pé ó ṣẹlẹ̀ láyé ìgbà bàbá yìí lóòótọ́ wọn níbi táwọn náà kù sí ṣùgbọ́n tó bá fẹ́ bàbá yẹn ní discipline débi wípé kò gba nonsense so ẹ wá wo àwọn gbà àtìgbà tí bàbá yẹn ti lọ wọ́n dìtẹ̀ bàbá yẹn lóòótọ́ òun náà ti dàgbà tó fi lọ bẹ́ẹ̀ ni wọ́n ti gbìyànjú ṣùgbọ́n tó bá dé pé ká tó bó ṣe yẹ ká tó kì í ṣe àwọn tá à ń rí lé nídìí ẹ̀ yìí ló yẹ kó máa wà ń bẹ̀ tó wá fi di pé bàbá Maju Pinnick àwọn wá ń di ẹni tó ń dictate fún gbogbo ilẹ̀ Áfíríkà. àwọn láṣojú wa wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ lórúkọ wa ṣùgbọ́n tí ó bá tẹ́ wa lọ́rùn yẹ kán mọ́ gbọ́. ṣáwa nìkan la wa ṣé Nàìjíríà nìkan wọ́n sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí gbogbo wa support gbogbo West Africa countries ẹ jẹ́ ká support ẹ̀ ní ṣáwọn náà kó gbogbo West Africa ṣáwọn náà kó wa jọ ni tó túmọ̀ sí pé ibi tí ò bá ti yẹ kí nǹkan tí wọ́n tí àkékeré bá gbéyàn lẹ̀ tí yàrá bá gbé ní sọ́lẹ̀ kékeré a máa gorí ẹ̀ kò sígbà tí irú nǹkan báyọ̀ ní máa ṣẹlẹ̀ nígbà tó ti jẹ́ wípé àwa gẹnu wa ò kù àmọ́. Super League ẹ dákun 20 clubs á wà lucrative ṣó pé wa ni àbí ká mọ gbé nǹkan wọn padà. nǹkan tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé mi ò rí nǹkan tá a fẹ́ fi ṣe ní Áfíríkà kò sí torí pé tó bá gbé nǹkan ìdè yóò nǹkan tí tá a bá ní pé a gbà nísìn a lè kọ́kọ́ rẹ́rìn gbà ṣùgbọ́n bí àwọn lẹ́gì ilẹ̀ òkúta yọ ọ̀pálámbá ìgbòmọ́ra ẹ̀ ṣe ẹ wá dúró owó tó wà involve kínní nísìn nígbà táwọn bá dé wọ́n lè fi sweet mouth bá wa sọ pé ó kẹ́ jẹ́ ká gba kínní ká tẹ̀ gbà bẹ́ẹ̀ lóòótọ́ nígbà tó bá tẹ̀yìn ẹ̀ yọ àwọn àgbẹ̀ àwọn nǹkan kan lẹ̀ tó yẹ pé a máa wí kínní la ṣe irú nǹkan báyìí sí nígbà tó bá máa di àtẹ̀yìnwá ẹ wo ohun tó ń ṣe ok wá ṣe ń gbá CAF Champions League ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ àwọn tí wọ́n gba CAF lọ́dún tó kọjá bẹ́ẹ̀ wọ́n ti gba owó wọn nísìnyí àti ìmọ̀ bẹ́ẹ̀ wọ́n ti gbà àbí wọ́n ti gbà owó àìtí òṣèlú ti rí gbàdébídébó owó CAF. akànṣe bí wọ́n fẹ́ fi kíní ìsọ̀rọ̀ Áfíríkà ní kákàdé Nàìjíríà ní àìtí òwà ẹ ká àwọn tí wọ́n gbá CAF Champions League tó kọjá tí wọ́n gbà tán tí àna wọn sókè pé àwọn tó kókò járe o ṣé wọ́n ti gba ohun tó tọ́ sí wọn dì sí nígbà wọn òkè tó bá pé wọ́n gbà á gbọ́ tó nígbà tí wọ́n gbà wọ́n pariwo àdẹ̀ ń pariwo bá wọn pariwo bẹ́ẹ̀ tábà ti gbà náà yẹ ká rí gbọ́ pé wọ́n ti gbà wọ́n fẹ́ gbà mí lé ní nísìn àti mọ̀ kókó so nǹkan yìí lójú tèmi èmi ò rò pé wà accepted lọ́wọ́ tá a wà yìí. ohun kájà ní lajá mi gbòòrò ajá mú dédé gbòòrò ajá kókó lè ikú lè fàdà mi òògùn náà mi gbòòrò. ẹsẹ̀ jájájá ẹsẹ̀ kọ́dọ̀rọ̀. What time is it? What time is it? What time is it, everybody? Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. ẹni tó ti lówó lọ́wọ́ kò ní í parẹ́ mọ́ lọ́wọ́. àwọn tán lásùn tó ṣe rẹ́yìn sí wọn ò ní jí gbèsè. àmọ́ society tá a bá wà tó bá jẹ́ pé billionaire population wọn ti fẹ́ máa pọ̀ ju ti àwa tó àtòṣì lọ. àáfi òkú lọ́lọ́run lọ ni. akọgbà lówùrọ̀ àwọn olólọ́jọ́ alẹ́ o. Ayùbá ló lọ́nà. akọgbà lówùrọ̀ àwọn olólọ́jọ́ alẹ́ o. Ayùbá ló lọ́nà. tọdún tó kọjá lọ tí ẹ bá fi wé. ìgbàgbèsè yìí yè sí lọ. bọ́ọ̀bù tó kọjá lọ tí ẹ bá fi wé. ìgbàgbèsè yìí yè sí lọ. olórin tí yóò bá mi dé o. ó jáde wá wòrán wa ò èrò yá. ẹ jáde wòrán wa.
ọdún 12 tí iléeṣẹ́ Mayor KK ti ń ṣe bẹ́ẹ̀. iléeṣẹ́ Mayor KK tó nílẹ̀ Grace Estate tó wà ní Adébáyọ̀ Ìdíayùnrẹ́ Olúyọ̀lé local government Ìbàdàn. àtúgbé kínní ọ̀hún dé àkọ́kọ́ ọdún ẹ̀ tá a ṣe bẹ́ẹ̀ rí. láti jẹ́ kí gbogbo ènìyàn ó di onílẹ̀. san 40,000 naira kẹ́ẹ̀sì san yòókù láàrin ọdún méjì pẹ̀lú sísan 650 naira lójoojúmọ́. àtúní àǹfààní ọlọ́dún kan tàbí kẹ́ẹ̀kulẹ̀ san 375,000 naira lẹ́ẹ̀kan ṣoṣo. kẹ́ẹ̀sì gbọ́lẹ̀ yín pẹ̀lú ẹ̀bùn standing fan. àwọn àǹfààní mẹ́rìírí tí ń bẹ lórí ilẹ̀ tiwa rè é. ilé tiwa lórí estate tiwa táwọn èèyàn ti ń gbé. good road network iná ọba ti wà ń bẹ̀. kò sí wàhálà àwọn ọmọ onílẹ̀. perimeter fencing tó ń ti ibùgbé ìṣeré fún àwọn ọmọ kéékèèké. ẹ tètè wá gba fọ́ọ̀mù tiyín náà ní 2,000 naira. iléeṣẹ́ Mayor KK táwa ní first floor àgbànílé panu complex ládojúkọ Ackland filling station Odùọ̀nà eléwé bus stop Ìbàdàn. ẹ pè tàbí kẹ́ WhatsApp lórí 07053936013 website www.mkkengineering.com. Africa Maritime Academy ló ń pè yín o láti lọ lọ́wọ́ iṣẹ́ àti òṣì iṣẹ́ ti dé. iṣẹ́ òsínlóde ló mọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó kàwé dọlọ́kadà sáàárín ìgboro. ẹ wá gbọ́ o ìdí àrògàn láti mẹ́ni ibi ń pa. èyí gan ló mú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ ńláńlá gbogbo láwọn orílẹ̀-èdè lágbàńlá ayégbélé ẹ̀kọ́ kan àrà ọ̀tọ̀ kalẹ̀ tí wọ́n pè ní African Maritime Academy. ojútùú sí ìṣòro àìníṣẹ́ lọ́wọ́ wa ti wá dé báyìí. African Maritime Academy tó fi àpèrè sí Ọ̀yọ́ òun gangan ló ń pè yín o láti máa bọ̀ tààràtà sí ilé ẹ̀kọ́ ńlá wọn nípele ètò ẹ̀kọ́ ni SSC OND certificate NCA HND BSc PGD tó fi dórí masters. àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́ tó sì kàwé láǹfààní eléyìí wà fún o. gba fọ́ọ̀mù African Maritime Academy lónìí ní Southwest Campus tó wà ní ilé ìkàrà Ọ̀yọ́ tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 08033964124. African Maritime Academy lónìí ọ̀nà iṣẹ́ àti òṣì ó ti dópin fún ọ. gba fọ́ọ̀mù rẹ lónìí. bàbá kú iṣẹ́ ò bàbá. bọ́dún 2021 ṣe tún lọ yìí ẹ̀jẹ̀ àjọ wa kóra jọpọ̀ bẹ̀ Ọlọ́run Elédùmarè nínú ìjọ Christ Apostolic Church òkè ìbùkún ọ̀sọ́sàmì òkè àdó DCC Ìbàdàn nínú ìsọjí alágbára tólúwa ti pa aláṣẹ fáwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú àkòrí ìtọ́dún yìí Jésù Kristi ọ̀kan náà lánàá àti lónìí àti títí láéláé bẹ̀rẹ̀ látọjọ́ 17 oṣù kẹfà títí dọjọ́ 21 oṣù keje 27th June to 31st July 2021 aago 5 ìsọjí lójoojúmọ́ ìṣòro ni ní gbogbo ọjọ́ Friday tó wà láàrin ìpàdé àdúrà yìí bẹ̀rẹ̀ látago 10 àṣálẹ́ ìdí òmò jápàtì ògùn ọmọ iṣẹ́ lójú ọgàn nígbà tí wòlíì O.S.Kaya ajínrere ìjọ CAC lágbàáyé bá ń kó àwọn ìránṣẹ́ Ọlọ́run pé ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ àwọn bíi Prophet Sam Olúalọ́ Pastor Dr. Samuel Olúkòsì Pastor G.S. Dada alámòjútó òkè àdó DCC àtolùgbàlejò tó fi mọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní bàbá ṣe ń ṣèpàdé àdúrà yìí lẹ́tùmọ̀ bò lórí ẹ̀rọ ayélujára ọ̀nà gbogbo ló já sí CAC òkè ìbùkún ọ̀sọ́sàmì òkè àdó DCC Ìbàdàn Jésù retí rẹ o. ilé-iṣẹ́ Danabit Homes and Property tún dé o. Danabit Homes and Properties ló kórè. pẹ̀lú ọ̀nà rọrùn tó yàtọ̀ láti sọ yín donílẹ̀ donílé ilẹ̀ tiwa fi ní lọ́kàn balẹ̀ wàhálà ọmọ onílé òsì lọ́dọ̀ tiwa àwọn yàtọ̀ sáwọn tí ń talẹ̀ ojúgbó gbangba láàyè tó tẹ́jú nílẹ̀ wọ́wà àwa là ń ta Treasure Estate tí wà ní ìdó ológun ẹrúwé 650,000 naira ní plọ̀tì kan Victory Estate phase 1 alábàtàmọ́ níyà ń bàdàn 5-minute drive sírẹ́lùwẹ̀ tuntun àti dry port 800,000 naira ní plọ̀tì kan o Victory Estate phase 2 alábàtàmọ́ níyà ń bàdàn bákan náà ìrìnsẹ́jú mẹ́ta péré sínú railway line àti dry port 850,000 naira ní plọ̀tì kan o àǹfààní wà fún sísan díẹ̀díẹ̀ láàrin oṣù mẹ́ta níléeṣẹ́ Danabit Homes and Property àmẹ́ máa wá sílé iṣẹ́ wa fún àsọjẹ́ tó ń ti àjọsọpọ̀ eléyìí tó gún mọ́ fún sísan owó ọ̀hún ẹni tó bá sanwó lẹ́ẹ̀kan náà gbé tán ó máa gba báàgì símẹ́ǹtì 5 á sì tún ṣe kọ́nà pìsì fún lọ́fẹ̀ẹ́ ẹ̀yin náà máa bọ̀ sílé iṣẹ́ wa fún ilẹ̀ tó fi ní lọ́kàn balẹ̀ Danabit Homes and Property a wà ní Prime Time Plaza ọba alẹ́sìnlọ́yẹ̀ phase 2 lójú ọ̀nà tó lọ sí free Ìbàdàn 0904-779-7352 0818-841-8137. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ọjà rẹ̀ Àdìgún Adétóyè ṣe Adéwùmí adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe ẹkú fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹni tó ń ṣàdúrà pátá yóò jọ mọ́ wa ni bàbá ti wùwá rẹ̀ alàgbàdé báyọ̀. Àtọkùn. ibi tí èmi ti ń pariwo rẹ̀ ni pé lára àwọn orílẹ̀-èdè tí ó kú tí bọ́ọ̀lù wọn kú tí ó dákú rẹ̀ tẹ̀dáwọ́ráwọ́
tí Super League bá dé òní orílẹ̀-èdè Nàìjíríà wà kì í ṣe èpè torí pé a lè tò pẹ̀lú àwọn Motema Pembe a lè sílẹ̀ gbé àwọn Asec Mimosas a lè sílẹ̀ gbé àwọn Alali experience kọ́ máa sọ àwọn junior team USM Ọjà gbogbo àwọn US Kabili yẹn a lè sí kàtígórì wọn àwọn tí kìíní yóò gbénu. ẹ sì wọn atọ́kùn ẹ rí i pé ẹnìkan fẹ́ jẹ gómìnà jò ní. ẹnìkan nìyẹn o. ọba jẹ gómìnà tán pẹ̀lú àtìlẹ́yìn àwọn kan ọwọ́ adébẹ̀ ọbẹ̀rẹ̀ sí yan àwọn èèyàn sípò àwọn wá pè sákèsì pé ó ṣe làákàyè ní ebi gómìnà lọ́lọ́ fẹ́ jẹ wọn kọ́ lọ yan àwọn tí ọmọ bẹ́ẹ̀ tukọ̀ àwa láàmú mo yẹ aláàyàn fún ọba àṣẹ máa ṣe fáwọn tí wọn ṣáájú ẹ̀ nù so kéèyàn máa jẹ́ ti Patrick Motsepe so kò lè ṣe dáadáa kankan fún wa ju ti ń ṣe yìí lọ. tọ́dún mẹ́rin ó fi pé. àwa ti rí bẹ́ẹ̀ sá ẹ rí pàǹkì gbé gbogbo ògbà yẹn àárò ń gbàgbé ni. ẹ wo Infantino náà ti rí pé ibi tí gold digger ni Infantino. kò sí yàn mẹ́. èmi ò sí bu òǹkálùkù náà ní ọmọ wa kí. akábòkì tó náà gọ̀. kó gọ̀ Africa sì ti di second home ẹ̀ ó ti rí potential gidi ní Africa pé yẹ. inú àjọ yìí ni ò ti sówó tẹ́nìkan ti ra mọ́tò 335 million. àti ẹ̀ ń bọ̀ 335 million kọ̀ọ̀kan nínú àjọ tó ń darí bọ́ọ̀lù. màá dárúkọ kọ́ńtì yẹn gẹ́gẹ́ mọ bọ́rọ̀ wọn ṣe pọ̀ tó ṣé wọ́n ní ọ̀rọ̀ ńbẹ́ yẹn tó bẹ́ẹ̀ nàbí nǹkan padà wálé. ẹbí European ni. European kí ni kí ló dé tí ọ̀lọ́ impose. Super League lé wọn lórí lọ́dọ̀ wọn ó ṣé wọn ọ̀gbá ní. kí ló dé tí ó jẹ́ pé ebi secretary ní tẹ́lẹ̀ kí ló dé tí ó sọ pé ẹni tí mẹ́mẹ́ sí o Alexander Seferin ìfẹ́ ń bẹ̀ mọ́ kọ́ wá impose ẹnìkan lé yẹn lórí bóyá kò ní fi ipò tó wà yẹn pè tán. kí ló dé tí ó lọ sí kọ́mẹ́bọ̀ ní South America kó ní mo fẹ́ impose ẹnìkan lé lórí ń bẹ̀ kí ló dé tí ó lọ sí North America CONCACAF ó ní òkè o ẹ̀ wá ń bí àbáwọn tí wọ́n sọ di president FIFA lẹ́nìí àwọn AFC Bengali kí wọ́n wá sọ pé òun fẹ́ impose ẹni in fact bóyá ní ó padà délé àmọ́ wọ́n ti rí a gẹ́gẹ́ bí ààbò kíńbí ìyẹn bẹ́ẹ̀ kọ́mọ wọ́n ẹ̀ wá rí ẹlẹ́ẹ̀kẹta tó dà bẹ́ẹ̀ ni pé kò pé wa nígbà tí Isaiah ń bẹ́ẹ̀ torí kọ́rọ́ọ̀bù Nàìjíríà jù. ní tí wọ́n ṣẹlẹ̀ ní ìsìn nǹkan wọ́n ti ń grease wa. mọ̀ ń bọ̀ ṣe rí àwa Nàìjíríà àwa sọ pé bí kinní kan ti ń sọ pé ojú òun ò tó ta ojú òun náà fẹ́ tó ta òun fẹ́ kó o mọ rí ta. bí ọ̀rọ̀ ọ̀gá oníròyìn kan jọ wọn náà tó ń gbà tí wọ́n dé ṣàkóso tán ní. wọ́n ní kinní kan ti ń sọ pé ojú òun ò tó ta ń bọ̀ wá tó ta yóò wo ń tẹ́ sí òfojú òun rí ngbò náà bá dátà rí now ojú wa ti tó ta báyìí àwa là ń fọ bá jẹ báyìí Nàìjíríà ni na price tá a máa pay náà ni pé a mọ ẹ rí i pé football wọ́n mọ̀ lọ ẹ̀yìn ǹjẹ́ ńgbà tí àwọn Isaiah bẹ́ẹ̀ ṣé wọ́n gbà fún bàbá Sepp Blatter àbí wọ́n gbà fún bàbá tó jẹ́ bàbá àgbà Joe Havilland tàbí èyí ò tí ẹ ṣe mọ̀gòmọ́gò ṣé wọ́n gbà fún pé wọ́n á impose ẹnìkan lé a lórí ní ló fi pẹ́ ń bẹ̀ àmọ́ nàìjíríà n tá à ń fẹ́ afẹ́ wọ́n ní àfẹ́ ẹ̀mí ọ̀fẹ́ kú ó sì fẹ́ wọ àlìjánnà ìkànnì èèyàn fọmọ inú méjèèjì so wọ́n sì nílé tí bá ń tò tí gbogbo ẹ̀ ń lọ wẹ̀lẹ̀mù tí gbogbo ẹ̀ ń ṣe wẹ̀kúwẹ̀kú ọmọ àlè tí mẹ́mbẹ̀ ni ò tí ì dàgbà o so tó bá dàgbà yọ mọ̀ọ́mọ̀ gbogbo kílà tó so lé irun ní ọ̀fà tó so Super League tí wọ́n wá ń wí o wọ́n ní oníkíní kan ń fẹ́ yín lọ ẹ̀rọ abẹ́ẹ̀sì máa gbin whatever way wọ́n impose ẹ̀ lóya lórí. nígbà tí ọ̀wọ́ kìlọ̀ kí ló tán mú wá bí. ibi náà wọ́n ti wá ẹ̀sìpẹ́rímẹ́ǹtì wọ́n ní gba wèrè ní ọgbà wèrè àwọn èèyàn ọgbà wèrè ń tiwọn ẹni tó ní sì ti gbé nǹkan ẹ̀ wá bí tí wọ́n ó ti gbà so tí wọ́n bá gbà dé sí ẹ máa ṣàdúrà pé kọ́lọ́ ọjà wo orí ṣe ń bẹ̀ ni wọn ò pilẹ̀ fẹ́ kí klọ́ọ̀bù wọn bókè ní ìsìn klọ́ọ̀bù ló jẹ́ private home club tí ń bẹ́ ńlẹ̀. tí ó san $20 million. klọ́ọ̀bù wo ẹ sọ fún mi bóyá Rẹ́mọ tó ti gbọ́n èmi ni mò ń tọ́ tí Rẹ́mọ báyìí promote lọ́dún yìí yọ ta slot ẹ̀ tó bá promote lọ́dún yìí ẹ lọ kọ́lẹ̀ tó bá promote lọ yọ ta slot ẹ̀ fẹ́. wọ́n ti ń ṣe dáadáa lọ́wọ́. so nígbà virus ń bẹ ní Portugal tí ń ṣe dáadáa tó bá ti rọmọ tó dá mí yọ export Ọlọ́run ṣé èyàn ṣé kò péjú kéèyàn máa dájọ́ kọ́ máa kó lójoojúmọ́ lọ náà ń tẹ́mi rí ṣe ojú pé a ti fi àgò fún a ti fi òjé bolóòsà lọ́wọ́ ọkọ̀ abẹni tí ó bọ̀. wọ́n sì ń fẹ́ wa lọ́wọ́ wòye tí ìyọ̀ tí wọ́n fi ń fẹ́ wa wọ́n fẹ́ wa tí wọ́n èlò sànmọ́nì wọn tán ni àti ẹni tá a fi jẹ aṣojú wa ń bí tí wọ́n jẹ́ ń da gbogbo ẹ̀rù kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí tí wọ́n bá ṣe tá àti impose kìíní yẹn wọ́n impose Super League Ọlọ́run jáwọ́ orí ṣe ń bẹ̀. àmín tó
Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. ìyá aláìdé ìyá Saki ìyá àfa Mutiu èmi náà ní ìyá àmúlé fatherless. Sam Bronze Clever ọ̀gẹ̀dẹ̀ ni ẹ bá sọ̀rọ̀ kìí ṣe mi o. ẹ jẹ́ á padà sílé òkèèrè ká má pẹ́ bí dáadáa àlàfíbọ̀ la máa fi ṣe torí pé ọgbọ̀n ìṣẹ́jú tó kù báyìí nísìn eré ni ó mọ̀ sá. ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal akínkórire Tavares ó ti kó àwọn akẹgbẹ́ rẹ̀ ní ìpàgọ́ ọ̀nà tí ń ta bọ́ọ̀lù ń pa mo mọ̀ pé tó rà jù bẹ́ẹ̀ lọ. Whose fault makes Africa dustbin, lab rat and slave? Answer is billionaire Africans. Comrade Ibrahim Bashir ló kàn yẹn síbẹ̀. ẹ jẹ́ wo bí sáà tuntun ṣe ń bẹ̀rẹ̀ nínú ilẹ̀ Gẹ̀ẹ́sì káàkiri ilẹ̀ Europe. ọ̀sẹ̀ ní kálukú ẹgbẹ́ bọ́ọ̀lù ó sa ara wọn jọ pé àwọn kan ti ń gbáradì irú Arsenal ti ń gbá friendly àwọn kankan náà ti ń gbá bẹ́yẹn. àmọ́ lọ́sẹ̀ ìwọ̀n ó ṣílẹ̀kùn pátápátá tí gbogbo ẹgbẹ́ bọ́ọ̀lù ó péjú. ẹ jẹ́ sọ àtìlẹ̀ Gẹ̀ẹ́sì tó súnmọ́ wa mú. káwo àwọn arúfẹ́ agbábọ́ọ̀lù kan tó yẹ pé ní sáà ta lùtọ́yìn ayé ọ̀yẹ́ wọn kìí ṣe ti pé wọn ò rí ṣe o nínú ikọ̀ tí wọ́n ń sojú wọn ò rí tí wọ́n ṣe ń bẹ̀. ẹlòmíì dára orí àga ẹlòmíì wọ́n fi sọ̀kò síta kálukú náà ni ó péjú padà ní ìsìn. bóyá kí n mú fún yàgbé kẹ́ ẹ mú fúnra yín fún bí àpẹẹrẹ wẹ Joe Willock ní ìsìn. orúmú nínú ibẹ̀ yẹn ẹ wo Reece Nelson orúmú nínú Arsenal nígbà tó orúmú Willock lọ Newcastle tá a ti kọ́ lẹ̀ bíi pé wọ́n lọ relegation Willock sì débẹ̀ àlá wọn sì yí padà. wọ́n ní kí Arsenal bá wọn mú àwọn fẹ́ rà á àwọn tó lọ́pọ̀ lọ́dún àwọn èèkàn kùgbù tí wọ́n ti sinmi nínú Arsenal fún bí àpẹẹrẹ Freddie Ljungberg ó ní tí ẹ bá ta Joe Willock ẹ̀ ń wésù lẹ́sẹ̀ klọ́ọ̀bù yìí ọ̀ lọlẹ̀ tán ṣé bí àìsàn wà náà 1 to 10 pé ẹ̀ tún ta ògo míì àwọn ará Arsenal sì gbọ́ wọ́n sì fọmọ kalẹ̀ lára ẹ̀ ní ọ̀rọ̀ Ben White tó ti ń bọ́ sí i àti Tavares wọ́n tún létò nìyẹn. amúyẹn bí àpẹẹrẹ ni ẹ tún wọnú kọ̀míìtì ẹ bá dé agbábọ́ọ̀lù kan eléyìí tó jẹ́ pé wọn ò jẹ́ gbá bọ́ọ̀lù nísà tó kọjá àbí ẹ fi sọ̀kọ̀ ìta bí ẹ ṣe wá padà dé yìí o ó yẹ kó lè ta kàngbọ̀n àbí kó kúkú dúró bí tó wà kó bá tiẹ̀ lọ. ọ̀rọ̀ tí èmi fẹ́ mú wọ́n ní pé tó bá jẹ́ pé ṣàjẹ́ ló láyé ẹ jẹ́ kájọ máa kọ́ gẹ́gẹ́ bí a ti lo àsìkò tó pọ̀ ní agbọn apá ọ̀dọ̀ tí wọ́n ń bí ẹnìkan tí èmi ò bá kàn fojú wò nínú ikọ̀ Liverpool náà ni ìyẹn Táíwò Awoniyi àwọn kankan máa ń wà tó jẹ́ wípé ó máa ń ṣiṣẹ́ pẹ̀lú grace àbí bí ògo èèyàn tó bá ti ṣiṣẹ́ tán èèyàn wàá ṣe follow up láti bí sáà 2015 tí arákùnrin tó ti bọ́ sínú ikọ̀ Liverpool yàtọ̀ sígbà tí Victor Moses tó ti gbanu Liverpool kọjá òun ló tún fẹ́ jẹ́ ọmọ Nàìjíríà lẹ́ẹ̀kejì tí ó gbanu ọkọ̀ náà kọjá ẹ̀rí pé láti gbà yẹn kò rí ìdíjókòó níṣẹ́ ló ń lọ tó ń bọ̀ níṣẹ́ ló ń lọ tó ń bọ̀. ìgbà dé mu ni. nǹkan tí mo fẹ́ yọ ń bẹ̀ gangan ni pé ẹ̀rí pé láti gbà yẹn tó ti darapọ̀ mọ́ wọn pẹ̀lú ọjọ́ orí bíi 70 years láti gbà yẹn Nàìjíríà ti gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lóríṣiríṣi under 20 under 23 wọn ò tí ì pè tó túmọ̀ sí pé òun gan òhò. ó ní mẹ́yìn so 5 kó tó di pé concussion dé. kò ń ṣe gan ẹ mọ̀ pé ó máa ń wá bẹ̀ àti ráwọn bí àtòjẹ́ pé wọ́n ní farapa tí wọ́n dífù tẹ́sẹ̀ rẹ̀ kan báyìí táwọn gan ò pé ṣẹlẹ̀ ó lè rìn mọ́. irú ti ọmọkùnrin Luṣọ wàá san ju ti Aṣọwíṣẹ́ jẹ́ wípé èèyàn wò wípé ṣé eléyìí gan tó lè dúró mọ̀ nǹkan báyìí. lẹ́yìn ìgbà yẹn ó dẹ̀ gbìyànjú ẹ rí i pé láti ìgbà tí arákùnrin tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ báyìí. àti gbèmẹ̀sìn kọ́ wa. ẹ rí i wípé ó ti gbá bọ̀ tó ti ń lọ bí 140 matches just 39 goals Fatamátàsé ẹ rí i pé nǹkan báyìí nísìnyí ó ti padà wá báyìí sínú ọkọ̀ Liverpool tábàlẹ̀ wọ́wọ́ wájú Liverpool àwọn olùmọ̀lẹ̀ mẹ́ta tó wà ń bẹ̀ wọ́n dúró níbẹ̀ náà ní sí báyìí àrí àwọn Minamino àwọn náà ti padà dé àwọn Diego Jota àwọn náà tún ti wà ń bẹ̀ tó bá jẹ́ wípé òun wípé ókè o òun dára àwọn lójú tó rèsì kanlẹ̀ ó lè dúró sínú ó ti wà ń bẹ̀ báyìí wọ́n jọ ń ṣètò Brazil ní báyìí tó bá wà wò wípé rí pé nígbà tí arákùnrin tó kúrò ní Man U Lingard tó wà níbẹ̀ yẹn kò ríṣẹ́ yẹn ṣe nígbà tó kúrò níbẹ̀ tó dé West Ham ó ríṣẹ́ yẹn ṣe tó dẹ̀ gbìyànjú látàrí wípé bírú ikọ̀ yẹn tẹ́ḿpò tí ikọ̀ kọ̀ọ̀kan máa ń wà ó máa ń jura wọn lọ èmi ò bá gba arákùnrin Táíwò Awoniyi ni pé tó bá mọ̀ pé agbára àwọn sì ká nǹkan tó wà nílẹ̀ tó bá yẹ pé ó lè wò pé òkè èmi náà mo fẹ́ fi nǹkan tó wà lára mi
mo fẹ́ fi hàn àwọn aráyé ó lè wá sínú ọkọ̀ náà tó bá ti ní farada ṣùgbọ́n tó bá wò wípé olóbìrípo bóun ṣe ń ṣe yẹn náà ni torí nǹkan tó máa ń fà tọ́pọ̀lọpọ̀ ọmọ nàìjíríà tá fi máa ń lọ lákànṣe wíwíwí wọ́n dẹ̀ ṣọ́ọ̀tì nìyẹn látàrí pé bóyá ká gbà wípé nǹkan tó gbé débi tẹ́ ẹ wà ẹ ṣiṣẹ́ tọ̀ abẹ́ ti wò wípé nǹkan tó wà lákàtì náà ti kún dẹnu ẹ̀yin wà mọ́rí ìgbà jẹ́ pé mo ti dókun ayé ẹ̀yin náà wò nígbà tí ìgbà Messi Mikel Taiwo Mikel nìkan ló kù Messi nìkan ló kù tó 60 ta lè fọwọ́ sọ̀yà wípé eléyìí sì ń ṣiṣẹ́ àwọn yòókù wọn ti worn out. láì jẹ́ sí ìpò jeans. so ẹ̀yin náà wúra nǹkan bẹ́ẹ̀ tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀ èmi ní gẹ́gẹ́ wípé Taiwo ní kó tún fi kún ẹ̀ rí i pé ó sì láwọn nǹkan kan tó jẹ́ pé àwọn tamátàsí wọn ní dáadáa ẹ̀ rí i pé ó jẹ́ mélòó mi. so nǹkan tẹ̀mí ròyìn bẹ́ẹ̀ yẹn tábàtọ̀ àwọn arákùnrin Willock tí. ẹ jájọ mọ ṣe lálàfíbọ̀ Sambrose àlàfíbọ̀ láàmú fi ṣe abádáyíndá ọ̀rọ̀ question ti alàgbé Oyèwùmí Michael Ògbómọjúgun thank you love you bro Ibrahim Bashiru bí alẹ́ rẹ̀ ní sí pé UK Prime Minister is giving verdict to Nigeria okay giving to Nigeria no fẹ́ kọ please when was the last time Senate President give opinion not to talk of verdict or sporting event ẹ ṣe bá láwọn aṣojú nígun kọ̀ọ̀kan ó yá Sambrose ẹ jẹ́ kí n tó fún yín lápẹẹrẹ mi fún bí àpẹẹrẹ St. Kolasinac ó wà ní inú ikọ̀ Arsenal nígbà tó di sáà tó kọjá yìí wọ́n rí i pé àyè ògiri ò gbéra mọ́ wọ́n ní òrèsì kan lẹ̀ mọ́ àbí clever kò rèsì kan lẹ̀ wọ́n ní ọmọ ọlọ́run ṣàkófọ̀ lẹ́ relegation kò sáàlà pé wọ́n lè bá wọn negotiate pé kó dúró mẹ́ẹ̀ mọ́ agbára wo ò ní kówó rẹ̀ tó bá dé nìsín Tavares ló ti dé o kí ẹran tí ẹnì máa yùn sọ̀rọ̀ yóò lọ kò ní lọ ìtàn fi pé Tavares wá sínú ikọ̀ Arsenal ó túmọ̀ sí pé St. Kolasinac ń gbé ayé rẹ̀ ọ̀ fi bẹ́ẹ̀ yọ̀ ń bẹ̀ mọ́ ni ní wọ́n fi gbọ́n ta ẹ̀ tún wá agbábọ́ọ̀lù míì tó lọ tàtẹ́ pé tó bá dé ó ṣeṣe kórè yẹn kan ta dànù pẹ̀lú bó ṣe ṣe níbi tó wà àbí tẹ́ pé wọ́n gbé sórí àga ṣùgbọ́n tẹ́ pé ó lórí ọ̀fẹ́ àti play fún orílẹ̀-èdè rẹ̀ nínú ìdíje Euro 2020 tó wá jẹ́ pé ní tọmọ ìgbà ẹ̀ irú ti Dani ọmọ ọjọ́ mi lójú ná bó ṣe ń dára rẹ̀ ní Bundesliga nìyẹn àmọ́ ọmọkùnrin Forsberg yìí kò ṣe tó bẹ́ẹ̀ Bundesliga o èmi ò tiẹ̀ mọ̀ tó máa ń ṣàwọn scout ná tí àfihàn nìkan kan tí ọkọ̀ ọ̀rọ̀ ọmọ sínú wòrò ìpè club kan béèrè bóyá nǹkan kò ní yọ lórí ẹ̀ tún wa mélòó tèmi tún rí náà ni takun Minamino tí wọ́n ní kó lọ sí inú kan Southampton. wọ́n mọ oore ni o. lótìtọ́ ọwọ́ iwájú nígbà tí wọ́n gbé wọ́n rà á lẹ̀ fún ọwọ́ iwájú ni wípé kó máa bóyá Firmino kó máa kánjọ máa píà ṣùgbọ́n gbà rí i pé ogun tó wà lọ́wọ́ iwájú yẹn gan tó náà bá tún débẹ̀ ó ṣeé ṣe kó pa náà ògùn ọmọ ẹ̀ náà ni kó lọ sínú kan Southampton ó dẹ̀ dé bá bóyá ṣe dáadáa fún wọn ó ti padà dé ṣùgbọ́n dídé tó tún dé ó máa fẹ́ nira fún láti rí ààyè nítorí pé Diego Jota náà ti wà ńlẹ̀ so irú ọmọ báyẹn láti lè débẹ̀ ìsídà kó dúró kó jà fún ààyè bí Táíwò Awoniyi ti ṣe àbí kí òun náà kó tẹ̀síwájú láti lè máa ṣe dáadáa lọ́dọ̀ tẹ̀ nítorí pé ọwọ́ wájú Liverpool yẹn á fẹ́ dí gágá ní sáì wọn ò fẹ́ yọ̀ǹda wọ́n sì tún fẹ́ gbé mi wọlé pé ó máa fẹ́ nira fún Minamino láti tún lè tẹ̀síwájú tí mo tún rí bẹ́ẹ̀ náà ni Lucas Torreira nínú ọkọ̀ Arsenal. Ọlá Torreira inú Arsenal tí mo gbogbo sample ni kò sí wàhálà mú kankan. Liverpool ni Minamino wà tiẹ̀ Torreira tiẹ̀ inú ikọ̀ Arsenal ló wà Atletico Madrid ló ti lo sáà tiẹ̀ ní sáà tó kọjá lọ látàrí àìṣe dáadáa ṣùgbọ́n gbà tó débẹ̀ ó jẹ́ wọn nítorí pé ó wà nínú ikọ̀ tí wọ́n jọ gba ìdíje La Liga sáà tó kọjá ṣùgbọ́n láti padà rẹ̀ sínú ikọ̀ Arsenal ó máa fẹ́ nira díẹ̀ fún nítorí pé àwọn míì tí wọ́n tún ń gbé síbẹ̀ ibẹ̀ láti rí Lokonga tí wọ́n fẹ́ parí iṣẹ́ àdéhùn rẹ̀ nínú ikọ̀ Arsenal àti àwọn mìíràn tó tuntun wà bẹ́ẹ̀ Granit Xhaka òun tiẹ̀ fẹ́ lọ́n tiẹ̀ kò sí àyè fún Torreira láti padà wá torí pé Martin Odegaard ó ṣeéṣe kí àdéhùn rẹ̀ kó padà wọ̀ láti dúró sínú ikọ̀ Arsenal ẹnì kẹta tí mo tún rí bẹ́ẹ̀ náà ni Malam Sarr nínú ikọ̀ Chelsea tó yẹ pé centre back nínú ikọ̀ FC Porto òun ló ti lọ gbá sáà tó kọjá pé òun gan ti ń yarí pé kí ni Chelsea ra òun fún. kọ́ yà máa kọ́ Portuguese language. pé ṣáfẹ́ máa fi òun ṣe business ni pé òun tó ń play tó ń kojú Ronaldo tó yẹ pé ọ̀sọ̀wọ́ tó ń fi mú Ronaldo òun wọlé nígbà táwọn wà ní red card náà gbà nígbà yẹn ó dẹ̀ wọlé fún pé kó wá defend wọ́n dẹ̀ defend ẹ̀ wọ́n já tíìmù Juventus kúrò ń bẹ̀
pé kí ni Chelsea rà wọ́n fún wọn pé bóyá pé láti lè débẹ̀ centre back ló ń gbá kò sí ààyè fún nígbà tó bá padà sínú ikọ̀ Chelsea tó pé Chelsea gan tún tẹ̀síwájú láti lè wá centre back wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n torí àkókò wa. màmá wa ọmọ ọlọ́mọ obìnrin lọ́wọ́ orí ni pé Chelsea lòun ń lọ. àbí. atọ́kùn jẹ́rí ibi tẹ́mi fẹ́ mẹ́nuba ojú ti àwọn tó jẹ́ bíi àwọn scouts tán scout ọmọ fún àwọn each club kankan ní Premier League èmi ò bá ṣẹ́rí àwọn scouts yìí wọ́n nílò iṣẹ́ púpọ̀ láti máa ṣe torí pé kí ni tá a bá ń sọ̀rọ̀ pé ká ra ọmọ pé kó wá gbà fẹsẹ̀wọnsẹ̀ mo máa ń sọ gbogbo gbà even ní pé football ní Premier League ó yàtọ̀ sí gbogbo ibi tó o bá ti ń bọ̀ pace and power ni ìgbà míì gan pace and power yẹn kò lè má ṣiṣẹ́ torí pé kí ni ó depend lórí opponent tó bá fẹ́ gbá bá nígbà míì wà ní láti think quick and fast so irú àwọn agbábọ́ọ̀lù yẹn tó yẹ pé wọ́n ń bọ̀ ẹ máa for example nsìn ẹ wo Hakim Ziyech ní Ajax Hakim Ziyech òǹkì ń jókòó nísìnyí mọ tí ẹ ta ìyẹn even Takumi Minamino ṣé bí ìfẹsẹ̀wọnsẹ̀ tí Liverpool gbá kojú wọn ní UEFA Champions League 2018/2019 tó gbọ́sẹ̀ wọn wò ó ní wọ́n fi wò pé ọmọ ìdá wọ́n ti gbàgbé wípé ibi tó ń bọ̀ yìí ẹ kàn lè wò pé bóyá ọmọ ìdá nítorí ìfẹsẹ̀wọnsẹ̀ kan then ẹ̀yin náà tún mention pé Forsberg pé rí bó ṣe ń ṣe ní Germany àwọn agbábọ́ọ̀lù kan wà tó yẹ pé they are only meant for small team wọn lè gbá bọ̀ níbi tí ó bá jẹ pé bí àwọn Liverpool, Man U, Manchester United, Chelsea kò sí bó sọ pé ó dáa tó o bá wá sírú àwọn ọkọ̀ yìí torí pé kí ni expectation máa ń pọ̀ lórí ẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù so tó o bá perform to the expectation kò sí nǹkan tó o fẹ́ ṣe sí wàá padà sí bench dàbí kan lónìí. sport máa burú gan o tí mi ò polówó ọjà ọ̀dà yóò ní tá a ṣe sí kí ni àbá ṣe náà káyìkáyì ọ̀dà ẹ jẹ́ ká sún sọ́wọ́ iwájú náà tá a bá sún wájú tá a bá padà dé a tún mọ̀ mú nǹkan tó bá kàn á mọ̀ mú sàlóògùn 32 FM 94.9 ìkànnì adẹ́nìpọ̀ òṣónú ẹ ti mọ̀ pé aláfíbọ̀lá máa ń fi ṣe orin ó gbàyè tiẹ̀ ọ̀rọ̀ gbàyè tiẹ̀ ni torí pé kèsì àwọn olólùfẹ́ bọ́ọ̀lù kan ló ń gbọ́ wa kọ́mọ̀ jẹ́ kúrúgbẹ́ à ń padà bọ̀. I can't take your pain away, but I can make you feel better. Make you feel better. If you stay another day, we can do it together. From sundown to sunup, we go walk the walk together. We go do the do forever. From sundown to sunup, we go walk the walk together. We go do the do together. Yeah. Baby, wait for me. My husband, at the hospital today, the nurse said it would be good for me to rest after this baby before having another pregnancy. She said it will allow my body to heal and recover fully. My friend Baba Junior said the same thing to me the other day. He even told me they are using family planning for childbirth spacing and to prevent unplanned pregnancy. Yes, family planning. That is what the nurse called it. She said there are different methods of family planning to choose from and that any one I choose is safe and effective and that I can get pregnant again anytime we decide to. She even said they will give me counseling on all the methods before I make my choice. Family planning is a safe and effective way for childbirth spacing and to prevent unplanned pregnancies. For confidential information and counseling on pregnancy planning, call the toll-free contact center on 080-000-22252 or visit any hospital with a green dot logo to take up a method. This message is brought to you by the Federal Ministry of Health and Mary Stopes Nigeria with support from the Danish government. Gold Mender Global Investment Limited. gbajúgbajà ògbóǹtarìgì nínú iṣẹ́ printing àti paper work tó fakọyọ. wọ́n ń tàn yẹbẹyẹbẹ jákèjádò pẹ̀lú àwọn iṣẹ́ tó lékè ń kà. Yes, get your paperwork and printing job done throughout the year at the rate of 19 naira per feet, such as large format printing, billboard, roll-up stand, banner, plastic ID card, direct image, vehicle branding, and many more. We render billboard adverts, digital screen display at all mall and pharmaceutical stores in Ibadan, Akure, Abeokuta, and Lagos State.
it. We also have reputable brand ambassadors ready to influence your brand effectively. Ó yá ní ilé-iṣẹ́ Gold Mender Global Investment Limited ló lu ilé-iṣẹ́ wa tó wà ní nọ́mbà 24 7up road ládojúkọ Animal Care Olúyọ̀lé Estate Ìbàdàn. Telephone 0803 413 6370 àti 0909 064 2854. Gold Mender Global Investment Limited. Àfin àràbarà printing lóríṣiríṣi ní ẹgbàá bẹ́ẹ̀. Eidilkabiru.com o Barikade Sallah. To enjoy this Ileya yafu. The secret na today part of Evertop Realty's amazing Ileya promo. Where we say na 30% ogbonge discount on a go enjoy for any plot of land where you buy and pay one time. But if na today pay small you day with initial deposit of 25,000 naira, na 20% discount you go chopulate for United Estate Ologweru and Vintage Court Ido for Ibadan. Plus include our other estate when they for Ikorodu, Ibeju, Lekki Aja, Shimawa, Ekpe and Oka for Anambra State. Make I tell you, as soon as they buy land, now you dey carry ram, bag of rice, groundnut oil with different electronics. Go home. The promo don't start till 31st July 2021. Carry yourself now. Go to Evertop Realty's office. Wendy number 5 at Dekule Fajuyi Road, 3rd floor, Shijiwala House, Dugbe, Ibadan. Abikukuma they call them Telewire 01-453-4489 or 080-222-66806. Ileya promo for Evertop Realties. Na baba. Ìpolówó yìí kò ní ṣe pẹ̀lú sísọ àwọn èrò ìdí láti lọ sórílẹ̀-èdè Canada yálà láti lọ kàwé tàbí láti máa gbé níbẹ̀. Dípò bẹ́ẹ̀ yóò yànnàná bó ṣe lè débẹ̀ gan-an. Àwa ni ilé-iṣẹ́ A3 Immigration Incorporation. Ilé-iṣẹ́ tó gba òǹtẹ̀gbàṣẹ ìjọba orílẹ̀-èdè Canada láti gbani nímọ̀ràn àti láti ṣojú àwọn arìnrìn-àjò tó fẹ́ láti gba ìwé ìgbélú orílẹ̀-èdè Canada yálà tó ní láíláí tàbí tó nígbà díẹ̀. Láti rí àrígbámú, ó lè yẹ ìjẹ́ ojúlówó ilé-iṣẹ́ wa wò pẹ̀lú ICCRC nọ́mbà wa R707544. Ìjọba ilẹ̀ Canada lù wá lóǹtẹ̀ a sì lórúkọ lọ́dọ̀ ìjọba. Kò nira láti wọ orílẹ̀-èdè Canada rárá. Àwọn afẹ̀kọ́tọ́ná fúnni tí ò mọ ìlànà àtẹ̀lé ní jẹ́ onira. Ẹ máa pe àwọn nọ́mbà yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé 091-366-01125 091-366-01125 tàbí +1587-434-4423 0817-600-1000 tàbí kó o lọ sí ìtàkùn àgbáyé wa nítọ̀nà a3immigration.com. 32 FM 94.9. Everything you put your hand go up. ẹ̀yin èèyàn mi ìròyìn ayọ̀ ti dé o ẹ̀ ń bi mí pé kí ni ẹ wò ó ilé-iṣẹ́ Clearview Integrated Nigeria Limited ti kórèdé lọ́pọ̀ yanturu nípa àwọn àtò lónìrànràn tó ń ṣe ìrànwọ́ fúnni láti gbé ìgbésí ayé tó jọjú gẹ́gẹ́ bí bọ̀rọ̀kìnní láwùjọ láìní dára ẹni ní gbèsè. ilé-iṣẹ́ Clearview Integrated Limited ni ilé-iṣẹ́ tó láfojúsùn láti pèsè àwọn ohun èlò amúlérẹwà amúlédára tó pójú owó bíi architectural designs, building constructions, interior designs. Bákan náà ni à ń ṣe àtúnṣe ilé ìyún renovation works. bẹ́ẹ̀ gẹ́gẹ́ nílé-iṣẹ́ Clearview ẹ tún lè rí àwọn ilẹ̀ tí ń fini lọ́kànbalẹ̀ rà lágbègbè Ẹlẹ́bú, Kásùmù àti Àpáta nílùú Ìbàdàn lówó tí ò fani lápòyà. Ìfàfàmì agangan bẹ̀ wá rè o ẹ̀dínwó 30% discount ń lọ lọ́wọ́ lórí àwọn architectural services wa gbogbo lásìkò yìí títí di ọjọ́ 21 oṣù keje ọdún yìí ẹ tara ṣàṣà wá kó ìfà oríire yìí ní ilé-iṣẹ́ wa tó wà ní 1st floor Answer Building Jericho Ìbàdàn tàbí kí ẹ pè wá sórí 0813-664-4016 tàbí 0802-840-9513. ilé-iṣẹ́ Clearview Integrated Nigerian Limited iṣẹ́ ọwọ́ wa ló ń sọ̀rọ̀ fún wa. egbògi kan ti délẹ̀ yìí egbògi àtẹ̀jẹ̀ ṣe ni ó dára fẹ̀jẹ̀ gidi gan Veneto cleanser ló ń jẹ́ o. Veneto cleanser ló ń jẹ́ o. ojú rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́ kí làṣírí ẹ wà rí. Veneto cleanser ni. já mi sí ọ̀rẹ́. Veneto cleanser egbògi àtẹ̀jẹ̀ṣe tí bádọ̀tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. amọ̀nà ti dé o. Veneto cleanser egbògi àtẹ̀jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà tìgbàlódé. NAFDAC fòǹtẹ̀lù MA1 Nigeria Limited ni wọ́n gbé Veneto cleanser jáde. a wà ní nọ́mbà 17 Ọba Akínyẹlé off Adeokun Street Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ring Road Ìbàdàn. telephone 08034051533 fún títà àti rírà ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneton cleanser àmọ̀tẹ́kùn egbòogi tí ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́.
Makọ́lé mara. Nínú ọdún iléyà yìí, Ọlọ́run á jẹ́ kí lédùnú tiwa náà yá ní gbígbẹ́ o. Ìdí gan rèé tí iléeṣẹ́ Infinity Estate tó ń talẹ̀ fọkànbalẹ̀ ṣe ṣàgbékalẹ̀ iléyà mega promo. Ìwọ ni kò gbé gbèsè o. Ó dáa, níbo làwọn ilẹ̀ tí wọ́n fẹ́ tẹ̀ wá? Tell us polytechnically and seriously. Bàbá gbàjámọ̀ yes fún yín àti gbogbo ẹni tó ń jàrán kà àti ìrànlẹ̀ kọ́lé ayọ̀. Ilẹ̀ Infinity Estate phase 3 tó wà ní Kílà Ẹ̀fọ̀n town 250,000 ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí ó ti di 90,000 naira per plot báyìí pẹ̀lú 45,000 owó dọ́kúmẹ̀ntì ẹ̀. Bákan náà ilẹ̀ Infinity Estate tó wà ní Mọ́nàtán road Èjì Òkú bus stop láfíà lọ́dọ̀ lárúpọ̀n 600,000 naira ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti sọ di 180,000 naira per plot báyìí. Eléyìí ní sí ọ̀fọ̀ July 14 ló máa parí o. Ẹ̀bùn wà lẹ́ rẹpẹtẹ. Tẹ̀sẹ̀ gbéra àǹfààní ìwà fẹ́yàn mẹ́wàá àkọ́kọ́ tó bá kọ́ sanwó àti pé tí a bá rẹ̀ kankan ẹ máa gba 200 blocks lọ́fẹ̀ẹ́. Àyẹ̀sọ́ díẹ̀ náà wà o. Ọ́fíìsì Infinity Estate wà nílé epo Àgápè lápáta Ìbàdàn. Tẹlifon 081-222-911-45 lẹ́ẹ̀kan sí 081-222-911-45. Car owners dem wey dey worry seki say you want to repair abi maintain your car without wahala. The king don come o. Service King, your #1 auto servicing company wey be say dem get magic hand to turn your car to brand new with their ogbonge machine plus include personnel wey sabi well. Service King na your one-stop shop for all your car needs. Body work, engine work plus include spray painting and baking with general maintenance. Na diagnosis dem go first do before dem go begin repair am. Auto spare part na direct from obodo oyinbo dem dey import am. Even sef na inside out dem dey clean car after the repair. Service King tanda gidigba for plot 36 College Crescent Abel Koyejo layout Okeado Ibadan. Dem telewire 091-3538-0000. Website www.serviceking.ng. Service King na dem be king for motor repair. Àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Job, they are not time for this kind of leadership of boxers, job. We just they fight themselves every day. If Senate never beat themselves today, Croatia, tomorrow now the president they beat in fights. Army go beat police. Ṣé wọ́n yá ẹ káàbọ̀ padà láti ojú ọjà a sáré mú àkókò péréte àmúlò ká lè ṣẹ́jú ẹ̀kọ́ fẹ́yìntẹ́ ìjọ lólùfẹ́ tẹ wà nílé náà 32 FM 94.9 ìkànnì ẹ̀rẹ́ ìpòṣónú Abímbọ́lá Làmí lórúkọ tèmi Akíntúndé làwà ẹ̀ṣẹ̀ kú gbogbo ògbà akókó máa ń jẹ́ ládùúgbò yìí náà ẹ̀kọ́ pàdé ní kọ́lọ̀ ń ṣàánú orírìn lórí wa ọ̀dà yà alágbádé wáyọ̀. Atọ́kùn. Àwọn òǹwòye ti sọ pé ife ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹwàá ní àlàálì tó fẹ́ gbé CAF Champions League lálẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá nù ó ti fẹ́ di ogún bí. Wọ́n ní Kaisers Chief tó lọ bá wọn yìí wọ́n ní bí ìgbà tí ajá bá ṣeré lọ lé ẹkùn ni wọ́n ti kálẹ̀ fún àlàálì. Àmọ́ mo fẹ́ wo ìyàtẹ̀yìn kọ sí lórí ọ̀rọ̀ pé underdog ni wọ́n àbí over leopard ni wọ́n o torí tẹ́ ẹ bá wo sáà tó kọjá Kaisers Chief yìí ó wà láṣẹkẹgbà Confederations Cup o tó na Zamalek 2-1 lílọ tó ń lọ ìní ìsìn náà rèé àwọn tó tẹ̀dé bẹ̀ ń wọ́n ṣe ẹgbẹ́ bọ́ọ̀lù kékeré o ó na Simba Tanzania o Wydad Casablanca tó já semi final Kaisers Chief náà ló já o à ń retí underdog ni àbí agbára ń bẹnu agbára kágbà bẹ́ẹ̀ pé àlàyé òtún náà fi sókè lálẹ́. ẹ rí i pé Kaisers Chiefs tí ì bá ṣe pé mo níbí náà láti sọ pé ẹ ti fún yàn fọ́ o nílùú yẹn tí ì bá ṣe ẹ̀yọ ọlọ́run ẹ wá lọ gba mẹ́ta lọ́dọ̀ àṣìǹbà ibẹ̀ ni mo ti kọ́kọ́ lomi ti fẹ́ dà sí mi lẹ́mìí nípa ọ̀rọ̀ tiwọn àmọ́ pẹ̀lú raburabu tí wọ́n jà láti bẹ̀ yẹn ní gbogbo àǹklọ̀ tí ń bẹ̀ ń bẹ̀ yẹn sìn àlẹ́àlì ti gbà lẹ́ẹ̀mẹsàn-án àwọn èyí tí ì gbà rí so pẹ̀lú sílì tí wọ́n bá dé fáínà yìí ẹni tí ó kú ó kú ẹni tí ó kú ó kú ni o èmi rí yẹn gẹ́gẹ́ bí ẹni tí ó spring surprise dóò tá a bá ní ká wò ó àlẹ́àlì wà mọ́ logistically wọ́n wà mọ́ advantage
ju Kaizer Chiefs lọ àwọn tá a bá ní àwò eléyìí ò lè ṣòṣèlú bí bàbá àyàtú ṣe máa ṣe ń gbà náà tọ́ pé ọmọ wa ni ẹjẹ́ ó ṣe ìlú mi làwọn eléyìí ti wá èrò pé Patrick Motsepe lè ṣe yóò tiẹ̀ ṣe gbogbo àwọn tí wọ́n ṣe lójú fúnṣí lẹ́jà lójú gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n lè fún un pa. mi ò mọ agbára tí màá yẹn ní o. ẹni tó sì lówó tó ọlọ́lọ́wọ́ èèfẹ́ kú ẹni tó lówó tó pọ̀ ní báńkì tó bá gbọ́ tí wọ́n fọ́gò mọ́lẹ̀ bí nǹkan yóò hàn ni. so ntẹ́mi rí mbẹ̀ ni pé èmi rí i pé àwọn pípé determination tí wọ́n bá ní tí wọ́n fi bá àlẹ́ àlè gbà lẹ́yìn advantage tí àlẹ́ àlè ní pé tòsí ọ̀dọ̀ wọn ó ti gba final. Morocco ni ó jìnnà. Morocco. nígbà tí wọ́n gbá kọ́ọ̀pù lé náà ìgbégbé fún wọn. We get problem for work, we get problem for school, we get ethnic problems, we get government problems, even to water for road. Why not so problems here? Seun Kuti. Yeah, Ransome Kuti. Okay, ó gbúrò ọmọ yẹ. Àwa náà tọmọ Kuti. Àwa náà tọmọ Kuti. Torí Ìbàdàn Abẹ́òkúta làwa wọ́n níbẹ̀ yẹn láti ṣẹ̀ wá wọ́n pa Kuti orúkọ wa rẹ́ ni. Wọ́n ní ok Ransome Kuti. Atọ́kùn. Àkókò péréte la ní inú aago etí ń bí mi kò pèsè jù bẹ́ẹ̀ sọ̀rọ̀ káwòrè kí n tó gbàgbé kí ìyàwó mi dáadáa Ọláìdé Amósùn Ọ̀yísà many happy returns ìgbà ọdún ọjọ́ kan ni o yíyà Ransome Kuti. Atọ́kùn. Ẹ̀yìn tí ìrìnàjò tí Kaizer Chiefs tẹ́ fẹ́ rìn lẹ́ni wọ́n ti rìn rí tó ti yí wọn lọ́wọ́ kojú Al-Ahly I think Super Cup 2002 bẹ́ẹ̀ni 2002 ni tí wọ́n ná wọn mẹ́rin sódò péré. kìíní Spurs score kí ló Esam Eladari ó bá wọn score ongo kan. bẹ́ẹ̀ni yes Eladari Egypt ó bá wọn score ongo kan jọ náà. ẹjẹ́ tó wá gbé yẹ̀wò Wydad ní àṣekágbá Conference Cup ní sáà tó kọjá ipò yẹn náà ló fún ní àǹfààní àti wá gbá Champions League ó dẹ̀ tún rún dé àṣekágbá náà ó ti bá àwọn kan wí ṣé okun àti agbára àtòkọ Al-Ahly àtògbò wọn ṣé ọ̀ràn Kaizer Chiefs láṣekágbá ẹ̀. ẹ ṣàtọ́kùn lójú òye tèmi kákọ́ gbé orúkọ kan ní yóò gbà bọ́ọ̀lù ẹnìkan tó máa make difference lẹ́ni ni olùkọ́ni àwọn méjèèjì táwọn ní káwọ́ olùkọ́ni Joa Baxter olùkọ́ni South Africa tẹ́lẹ̀ àti olùkọ́ni Pitso Mosimane náà àwọn náà South Africa ló náà ti ó ti ṣẹ́ ń bẹ̀rẹ̀ náà rí torí kó darapọ̀ mọ́ Al-Ahly lórílẹ̀‐èdè Egypt táwọn ẹnì káwọ́ Baxter yìí kò ń ṣe ń tà lè fọwọ́rọ́ sẹ́yìn tàbá sọ̀rọ̀ nípa olùkọ́ni tó mọ Áfíríkà dáadáa so òun náà ló ń kó Al-Ahly ló ń kó Kaizer Chiefs ló ń kó wọn sòdì Mosimane náà òun náà ń ṣe olùkọ́ni kékeré káàkiri Áfíríkà kò sẹ́ni tó máa sọ pé òun mọ̀ lóòótọ́ kò tí ì kọjá lọ sókè lọ ṣiṣẹ́ rí ṣùgbọ́n ní agbọ̀n ibi tó ti múṣẹ́ yìí lọ́kùnkúndùn ó mọ̀ ṣẹ́ yìí dáadáa tàbá ní ká wo àti máa ṣe bàwọn méjèèjì láfíríkà àwọn náà wọ́n gbìyànjú nínú líìgì wọn náà nínú líìgì South Africa Kaizer Chiefs náà àwọn ọ̀gá láwọn náà ń bẹ wọ́n ṣe ń ta lè fọwọ́rọ́ sẹ́yìn Al-Ahly náà ní Egypt náà àwọn náà ọ̀gá àgbà làwọn náà ní Egypt àti káàkiri ilẹ̀ adúláwọ̀ kíkàn tó lè gba ife ẹ̀yẹ 9 tó ṣe ti CAF. ṣé ìṣàyè Intersport yóò. bẹ́ẹ̀ ni iṣẹ́ kékeré kọ́lẹ̀ ẹ̀yẹn ṣe débẹ̀ àwọn tí wọ́n ti gbà yín náà tẹ́gbọ́n underdog làwọn náà ó fẹ́ gbà ṣùgbọ́n èmi rí olùkọ́ni èmi náà mo rí olùkọ́ni Joa Baxter pẹ́ ni pé ó ní ọgbọ́n àtinúdá tó lè lò kojú Al-Ahly òun náà mọ̀ pé òun ò lè dá wọn mú táwọn bá ní kájọ gbá ní ẹsẹ̀ tó ẹsẹ̀ gbogbo nǹkan ní Al-Ahly fi jù wọ́n lọ òṣùpọ̀ náà ní ọgbọ́n àtinúdá tó náà lè lò at least kó tiẹ̀ fi lè rí sprayer wọn díẹ̀ tó bá yẹ sọ́kò ni kó náà sọ́kò kó gba kó ṣọ́ wọn gbá láti gba ife yìí ṣùgbọ́n mi rí pé narrow escape lè wà lónìí fún Kaizer Chiefs láti nà fèsì sókè kojú Al-Ahly. àwọn nù wọn mọ̀ gbá wọn mọ̀ coach anyway. ta ló sọ fún yín pé mi ò mọ̀ gbá. ẹ̀yin kọ́ mọ̀ ń sọ. nítorí ti yá wa ń bí. Inspector Olúmídé akínyìn o ẹ kú fẹ́ gbogbo ìgbà Obìnrin Àjàdí Adébọ́lá. Atọ́kùn. Pitso Mosimane Mamelodi Sundowns ló ti lọ síbẹ̀ yẹn ní September last year. bẹ́ẹ̀ni. ó mọ league South Africa dáadáa Kaizer Chiefs ṣàjòjì rẹ̀ mo fẹ́ kákan wo ibì kan tí bọ́ọ̀lù alẹ́ yóò bá rí bẹ́ẹ̀ ṣe rò
ẹ mọ̀ jẹ́ òjá yín láyà ohun tí mo rí ni pé àwọn eegun ẹ̀yìn àlẹ́ wọ́n ti tẹ̀lé Egypt lọ ìdíje Olympic bẹ́ẹ̀ni ṣé lè òní hàn. ṣe rí lákọ̀ọ́kọ́ náà fún nǹkan tẹ̀ sọ yẹn ẹ rí i pé níbi tó ti kúrò tó bá gba ife yìí òun ló máa jẹ́ ife ẹlẹ́kẹta tó nìkan náà dáyé fún tó nìkan ti gbà kẹ máa ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wá gbá pẹ̀lú Kaizer Chiefs yìí mi ò ní fẹ́ kó dàgbà pé bóyá wọ́n máa fojú rẹ̀ náà Kaizer Chiefs torí pé kí ni ní tó bá ilé mú agbábọ́ọ̀lù tó fi lè dé abala àṣekágbá ó ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ni nǹkan táwọn Kaizer Chiefs yìí dẹ̀ mọ̀ gbọ́ ojú pé wọ́n máa ń sọ ẹ̀gbá ni kanta wọ́n dá ní set piece wọ́n dẹ̀ dá ní kanta tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn tá a bá mú láti àárín Kune Itumelenge Kune then ebi tá a bá ti sọ̀rọ̀ àwọn Leonardo Castro then ó ní agbábọ́ọ̀lù bẹ́ẹ̀ ni ọmọ Uruguay ohun tí wọ́n ní ń gbàbọ̀ nígbà kan. tá a bá dẹ̀ ń sọ nípa ti ọwọ́ iwájú tó bá ti dọ̀rọ̀ pé Kune yìí bá ti lẹ pass àwọn tó lè convert ẹ̀ sí goal wà so fún ìdí èyí èmi ò ní fẹ́ kí àlè fojú rẹ́ náà wọn pé bóyá pé torí pé àwọn ti gba kínní lẹ́ẹ̀mẹsàn-án lóòótọ́ náà ẹlẹ́ẹ̀kẹwàá lélẹ́yìí ẹnìkan kọ́ ni wọ́n dádé fún kánjẹ́kẹ́ nìkan náà gbà àmọ́ àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n ní láti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ lálẹ́ nítorí pé kí ni àlè lélẹ́yìí àwọn ti ní experience ní agbọn bíi tá a bá ń sọ̀rọ̀ experience wọ́n ti mọ bọ́n ṣe ń gbà wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń gbà so láti wá jẹ́ pé káwọn Kaizer Chiefs náà kàn gbà ní alẹ́ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe gẹ́gẹ́ bí Kuti dẹ̀ ti sọ pé olùkọ́ ni wọ́n tó bá fẹ́ dìbò bá fẹ́ yíwọ́ ọgbọ́n àtinúdá tó bá lè dá òun ni ó mú result wá lálẹ́. We are the children of the Rastaman. We are the children of the Higher Man. Ta ló wá sọ pé ṣé mi nìkan lọ́lọ́run dáyé fún ni ìgbà tí ìjà yẹn wáyé ẹjọ́ máa lo bẹ́ẹ̀ ìgbà táwọn láìsìkì ọmọ làkejì o ìgbà tá àjáyé aláyé ṣáyé tiwa là wá ṣe adúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn olólùfẹ́. Anywhere I go mo láti padà sílé mi. Cause mama mi wọ́n wà nílé mi. I no want me person tell me say I too lazy. Olúwa bọ̀nà ọ̀flẹ̀lẹ̀ ni. As I dey hustle like I dey bayo okun lazy. No go talk say me I too lazy. Anywhere I go mo láti padà sílé mi. Cause mama mi wọ́n wà nílé mi. No time for dullness. Funkilla. Gbogbo ẹni tó fowó ẹ̀wù pátápátá la kí. Àwọn tí wọ́n pè wọlé àtàwọn tí wọ́n fẹ́ pè tí gbogbo ẹ̀rí bó ṣe lóhùn ó rí. Àwa mórí gan. Gbogbo èèyàn tó ràn án lọ́wọ́ láti ṣí ẹ̀ kínní kẹ́lòmí ò lè jàǹfààní ẹ̀. Gbogbo ẹni tí kì í ṣe olólùfẹ́ eré ìdárayá ṣùgbọ́n tí ẹ kàn fẹ́ràn ìlànà bá a ṣe ṣètò wa tán ṣàdúrà. Àdúpẹ́ gan o. Yọ mẹ́yìn náà la. Ikọ̀ ègé lápapọ̀ látòrí Ridwan Adékúnlé. Sam Bronze. Alàgbàdé Báyọ̀dá Mohammed Bàbá Ọlọ́ṣẹ́. Ẹni ìtọ́ra sọ Kuti. Ló kọ pé kò sílé Ọlámilékan ríwọ̀ ọmọ lára wa ni. A gbọ́dọ̀ mọ́ wà kan sára sáwọn náà torí ipa tí ń kó lórí ọ̀rọ̀ wa. Àwọn ọlọ́mọ tó mọ wọn ọ̀já mú onígbàjámọ̀ tó mọ̀ bó abẹ́ èjìká tí òjá ṣóyè tó roko mọ́ díẹ̀ pẹ̀tàn jẹ́ra yìí ó jẹ́yàn. Alhaji Babatunde Adédo First Bank Limited. Ajila tí ẹ̀díámọ̀ lórí èdè Amẹ́ríkà. Haji Monsuru Adiama ààrẹ mùsùlùmí. Mi ò tí ì rágbó mi bàbá o. Alhaji Adébísí Abdulateef níbàdàn kan náà. Ọ̀gá Sọlọ́ Pálí Alágbàlá Ọ̀kìn. Lọ́lá Infinity Yàlájẹ́ Èkó tẹ̀dó. Bólá Tòtẹ̀ lánìí ọkọ̀ òkú láyégún olójú oró ń bàdàn. Creative Fashion Concept ní Dòdò ní challenge. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò wa gbogbo 08055767084 lẹ́ẹ̀kan 08055767084. Káyọ̀dé Òbíṣẹ̀san la mọ ojú ẹ̀rọ tí a jọ lo wákàtí méjì ta lò tán. Ẹ má yàrá gbé kóńbì tá a wáyé torí pé Peter ọmọ àtàwọn ikọ̀ rẹ̀ náà tún wọlé ní ìsìn léde fínnífínní. At this time Mati Junction J place happy occasion ho my creation remain my case. Abímbọ́lá Làmí lórúkọ tèmi Sporting Crystal á ní ìpàdé àjọba lọ́jọ́ ajé Monday láàrin aago 4 kọjá ìṣẹ́jú 15 sí 5 kọjá ìṣẹ́jú 15. Ó di lábọ̀. Àwo mi bí mo ṣe fẹ́ yín. Mo ń gbọ́ 32 FM. 32 FM 94.9. Show me your 32.
kí ló ń mú ẹ kó pè é God bless you o kò pẹ̀lẹ́ olúwa kó máa bá ẹ gbé pẹ̀lẹ́ o wọ́n lè kó bá wa ṣe sìnjà